speak to you this morning, I am at the Falomo Police Barracks that is being demolished. There are a lot of questions that need to be answered. A lot of questions need to be answered on this. Why the demolition? Have there been alternative barracks for the police officers? Where is the alternative barracks? Who acquired this property? For what purpose? Because as far as I'm concerned, this property is public property belonging to all Nigerians. It is the federal government property. And if being acquired, it must be used for public purposes, not private. The Inspector General of Police need to answer these questions. The Attorney General of the Federation need to answer these questions. The federal government needs to answer the questions. Who acquired this property? For what purpose? Where are the policemen? Where are their families? Where have they been located to? Where have they located to? How much do you think it takes to rent a self-contained? Orin tó wù mí kí n fi wọlé sí inú ìpàdé ọlọ́mọlú lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà lórí ìròyìn tàṣálẹ́ yìí tá a máa ń fi ìròyìn lérèfé wọlé sí ó ní ẹ kìlọ̀ fún brotherhood make you no come to my hood hey kọ́mọ lọ lẹ brotherhood ló pò pa mo rí bàbá wa ìyá kò sí láìkí irun funfun wọn yìí mo rí pé aṣọ agbẹjọ́rò náà wọ̀ àwọn tó ń bá fa yìí ṣé wọ́n ti lọ ná wọ́n ti mọ iye owó rẹ̀ kan tó fẹ́ ra ọjà tán fẹ́ rà nítorí pé gbogbo ìbéèrè jam question tán bí àwọn Nàìjíríà yìí èmi ní àwọn dáhùn sí o pé kí ló kàn wá pẹ̀lú ibi tí wọ́n mú àwọn tán relocate àwọn ọlọ́pàá lọ kí ló kàn wá pẹ̀lú pé èlò náà fẹ́ rẹ́ǹtì ilé kí ló kàn wá pé èèyàn kan ló wà kwáyà àbìkan èèyàn kan ló fẹ́ ṣe wọ́n ń ṣera wọn náà ní adìyẹ ń jẹ fún ara wọn á ti sọ pé yóò dé ìkórìtà yóò dé level yìí tán mọ̀ fọwọ́ ara wọn síra wọn yóò dé level yìí ẹ wo ẹ máa wòran tí ń jàre ẹ kú gbìyànjú o àwọn òní ká ẹ mọ́ gbìyànjú o ṣùgbọ́n gbogbo ẹni tẹ́ ẹ bá fẹ́ ṣe agbẹjọ́rò fún ẹ kọ́kọ́ gbowó yín sápò náà tó ti yín báwọn ẹ kọ́kọ́ gbowó yín sápò náà kẹ́ ẹ sì ṣọ́ra yín ẹ mọ́ dání kan bàbá yìí ò tí ì mọ̀ tí ń bá a fà ó dáa àwọn alágbára rè wo bí kan ó tún wá jẹ́ sísè àwọn ọlọ́pàá àwọn agbófinró àwọn tí máa ń mú yàn tán máa ń lò tán fi ń mú yàn tíjọba máa ń lò tán fi ń mú àwọn èèyàn tán fi ń ọ̀pẹ́sì àwọn èèyàn ẹjẹ́ sọ́ra yín ìwọ gbogbo ẹ̀yin fámílì kí wọn ẹ kìlọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ wọn ẹnìkan ra mọ́ gbowó sùn wọn jẹ́jẹ́ torí bọ́ bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ní ìsìn wọn níjọ́ rówó sùn àwọn wọn jẹ́ kán rí sálà yóò èmi ń sọ tèmi ẹ̀rù pé mò ń ṣàwàdà iṣẹ́ gidi lẹ̀ ń ṣe o ṣùgbọ́n ẹ̀dọ́ ẹ̀wẹ̀yìn wò ẹ̀kọ́ wọ̀rin àìkọ́ wọ̀rin èjò níjọ́ méjò ń yà gbogbo àwọn tẹ́ fẹ́ mọ̀ sí pẹ̀ fún yìí alágbára ní mú alágbára ní gbé alágbára àmì Nàìjíríà ti ń di alágbára ti fi ń panu o ẹ̀dọ́ o wọ́n ti lé wọ́n ní kì í ṣe lẹ́yìn nìkan náà wò wọ́n ló sì kù ẹ sá sọ̀rọ̀ yín kọ́ mọ́ lókèétì àdírẹ́sì ilé family house yín lẹ́kọ̀ọ́ kọ́mọ̀jọ́ náà rè wo lẹ́sìtì náà ní awóbì kan ìwọ rẹ̀ ń ṣe fídíò wájú bẹ́ẹ̀ ẹ já lọ family house wọn tó bá sì jẹ́ pé rẹ́ǹtì ilé ni kọ́mọ̀ rè wo ilé láńlọ́ọ̀dù o kọ́mọ̀ yẹ pé láńlọ́ọ̀dù ní orí kọjá pin ìtẹ́ ló ń ṣe yìí ẹ̀nà wò ẹ tún ná lẹ́lẹ́ ẹ̀nà bíbí mẹ́ta kẹ́ ẹ tó rà o ó dáa o orí ìròyìn lẹ́ẹ̀fẹ́ náà lẹ́wà lónìí ọjọ́ karùn-ún nínú oṣù kẹwàá ọdún 2024 náà ni wọ́n wà máa gbé yín débẹ̀ báyìí ní kọ̀ọ̀kan èjèèjì ẹjẹ́ á máa lọ sí ibùsọ̀ tá a máa gbé yín lọ ní ìsìn bus stop wo ló kàn ó yá ẹ bá ń sá sílé agbára. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o mo ti rí lógo yẹn nígbà ya arákùnrin yìí ó tó taari ikùn síta yìí lógo ta ni mò ń wo ìgànnà ó fẹ́ jọ lógo ààrẹ o sáàrẹ ló ní kọ́ mọ́ pípù gan lọ́ǹgì wá ọ̀gá o Nàìjíríà ẹ wo ń tẹ́ ẹ kóra yín sí ṣé tírọ̀kì ẹyọ kan tán gbé búrẹ́dì sí gan tán kó búrẹ́dì sí yóò ka gbogbo adúró èrò yìí mo sì ṣe ń wo neighborhood yìí ó ń jọ neighborhood àárín Èkó gangan ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ bóyá àárẹ̀ èèyàn kan sọ̀rọ̀ fún èèyàn kan ranjú ń bẹ̀ hùn. adégan wà mí adégan wà mí ó yá ó bá adégan wà mí. à ń pèsè fúnra wa ni à ń pèsè fúnra wa. abájọ táwọn ọmọ Yíbò fi ń
ń sọ̀rọ̀ tán ní àwọn ọmọ Yorùbá ebi ń pa wọ́n ìjọba èmi lọ́kàn ti fìyà jẹ wọ́n ẹ wò bí wọ́n ṣe pọ̀ tó sì jẹ́ pé búrẹ́dì ni wọ́n ń tò fún kò gbọ́dọ̀ jẹ búrẹ́dì nìkan bóyá wọ́n máa fi nǹkan kan lé nǹkan kan gbọ́dọ̀ wà láàrin búrẹ́dì bóyá fowó pamọ́ sáàrin nǹkan kan gbọ́dọ̀ jẹ búrẹ́dì nìkan kí ló dé odidi àgbàlagbà kí ló ṣe àwọn ará bíi iná tán sì bára wọn sọ tọrọ ẹdùn náà ṣébi ń kún ọmọ Nàìjíríà tó yìí ni wọ́n ṣe ń lé wọn láì ṣẹran lórí búrẹ́dì ìwọ ọlọ́mọ ṣàánú wa. If he denies that one, I have another one that he does not even know about. So I am very, very ready. The reason why I wanted him to be here, I wanted to be looking directly into his eyes so that he will understand that Nigeria is not for the godfathers. Yes, Nigeria is not for the godfathers. I will not allow corruption. If I see a secret about you, Oga, I will tell. Oga, even you that say you should put me inside, I will tell, especially you. I will tell. I will make sure everybody knows. And I'm being very, very honest. I will not fear anything. I'll put it out there because Nigeria has gone down. Now, I will implore you people to actually do the right thing because the judiciary system is messed up so bad. It's messed up so bad. You people have to save your face. I believe a lot of APC members are here. So you people need to save yourself. It's okay. It's okay. Can we... Hello? Gbogbo ẹ̀yin tẹ́ ń bú federal commander, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ̀rù fún náà, ó yá ìpàdé ọlọ́mọ lé bòńkẹ́lẹ́ lélẹ́yìí o. Bọ̀bọ́ yóò ràn yàn, ó ti make up mind ẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ mọ̀ sí pẹ̀ kó o ti ẹ̀ ràn yàn kankan, ó ti make up mind ẹ̀. Ó lè ṣàṣìṣe lóòótọ́, ó wá kù sí lọ́wọ́ kó tọrọ àforíjì. Mo sì gbọ́ pé wọ́n ló ti bẹ bàbá Fálànà ṣùgbọ́n kò tí ì tẹ́ bàbá lọ́rùn. Ó ní kó lọ ṣàṣìṣe ṣùgbọ́n bọ́ọ̀ì tẹ́mi ń wò yìí, spirit inú ẹ̀ mọ̀ darí kan ni o. Mọ̀ darí kan pátápátá ni ó ti make up mind ẹ̀. Ó wá kù sí ọ lọ́wọ́ o ìwọ tó bá rò pé bóyá tí ń ṣe ò dáa àbí gbogbo àwọn tí ń bá wí náà bóyá personal vendetta ni bóyá ó mọ̀ wọ́n rí gbogbo àwọn tí ń náwó sí ẹ́ rí pé wọ́n sáré pamọ́ ìkìmọ̀ lẹ́nu torí tẹ́ ẹ bá rẹ̀ tó ti make up mind ẹ̀ tí ó ràn. Àwọn náà sì mọ̀ bẹ̀rù àwọn alágbára ìpè eléyìí ọ̀daràn lélẹ́yìí ọ̀daràn sàn lọ́rùn. Ẹ jẹ́ kó ń bẹ̀ hàn ká bọ́ sínú àwòrán tí mo fẹ́ fi hàn yín ó yà ń lẹ́nu o bí mo ṣe rí àwòrán yìí. Bẹ́ẹ̀ náà ni ó sì ń kan mí lóminú o mo rí àwòrán ti Yaradua wọ́n gbé 3,500 sára ráìsì ti Jonathan báàgì ráìsì 8,000 mo rántí ti Jonathan dáadáa ti Buhari tá a tiẹ̀ wá lólè dandan gan tá a rò pé wọ́n tilẹ̀kùn mọ́ ọmọ onílé wọ́n ju kọ́kọ́rọ́ pamọ́ wọ́n ní mama rice wọ́n ní 25,000 ni ṣùgbọ́n ní ìsìn láyé mi ló kàn wọ́n ní 107 kí láti ṣe lè sí sá sọ wípé ṣé ká ro gbogbo iye tán ń ta ráìsì lábẹ́ ká kúkúrú mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ lábẹ́ ti Buhari lábẹ́ ti Yaradua àti lábẹ́ ti Jonathan káwòye tí ó jẹ́ ẹjẹ́ àròpọ̀ náà. Ẹ bá ń ro 3,500 mọ́ 8,000 3,500 lábẹ́ ti Yaradua 8,000 lábẹ́ ti Jonathan 25,000 ẹ bá ń ro gbọ́ ẹ̀ pọ̀ gbogbo ẹ̀ mọ́ jẹ́ 36,500 kọ́hún ṣé mo gbà á 25 plus 8 ó jẹ́ 33 plus 35 ó jẹ́ 36,500 a jẹ́ pé a ra báàgì bíi 36,500 mélòó láàrin inú 107 ẹ wòye báàgì tí 107 ó rà láyé Yaradua ẹ wòye tí ó rà láyé ti Jonathan ẹ wòye tí ó rà ní ayé ti Buhari tí alóbayé jẹ́ gan tí èmi èfèlè gan kó bàbá ńlá owó jẹ ẹ wòye tí báàgì ráìsì ìbára àbí torí àtúbọ̀tán gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì ló fa ti kí báàgì wọn tó yìí lábẹ́ ìṣèjọba èmi ló kàn ó ti kàn yín gbọ̀ngbọ̀n báyìí ṣùgbọ́n èmi gbọ́ ni wọn ò gbà ó irọ́ òun ò gbà rárá àti pé Ọlọ́run ó mọ̀ pèsè bọ́ńtà ẹ bá àdúrà yín náà ló gbà ẹ̀yin tẹ́ ẹ mọ́ gbàdúrà pé bọ́ńtà ráìsì báàgì ráìsì ní 100,000 bọ́ńtà ní 200,000 ìfún ẹlòmíà ní bọ́ńtà 1 million mo ti lọ ṣọ́ọ̀ṣì kan rí tán gbàdúrà yẹn pé gbàdúrà pé bọ́ bá ń ta ráìsì báàgì ní 1 million ò ní bá wọn complain ó mọ̀ bá wọn rówó rà ẹ ti sàmì sí lọ́jọ́ sí ó sì ti ṣẹlẹ̀ náà báyìí ẹ mọ̀ mú mi sí bàbá wa rẹ Tinubu ẹ mọ̀ gbọ́n sọ̀n járe ẹ mọ̀ gbọ́n sọ̀n wọ́n ń gbádùn yín ẹ jẹ́ abọ́dì sọ́dọ̀ ọ̀gá wa járe Ọ̀gbẹ́ni Bobby Kárẹ̀ gbọ́ ìròyìn ayọ̀ sí ti wa ká múnú dùn kínú wa dùn ká yọ̀ wá kún nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní ẹ mọ̀ bá ń kálọ ẹ̀yin èèyàn mi járe. àwọn tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún dẹ̀mí wá sí di àsìkò yìí dọjọ́ òní ní inú ọjọ́ karùn-ún
oṣù kẹwàá ọdún 2024 náà ni o a tún ti balẹ̀ gà a tún ti dé sínú ìpàdé ọlọ́mọlú tó ní èmi àtàyà náà ni bí ìgbín bá fà ìkárà wọn àtẹ̀lé bó lójú ọjọ́ lọ́dọ̀ èèyàn mi ṣàlàáfíà ni mo bá yín o a kò sinmi ìparí ọ̀sẹ̀ o ayọ̀ láàfin lò láṣẹ ọlọ́run Èdùmàrè ibà ròyìn náà ni o ibà sára wọlé ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà létéńté bẹ́ẹ̀ náà sọ fún mi àwọn tán wo ìròyìn tán lánàá wọn ní ó dàárọ̀ o wọn ní ẹ̀rì létéńté wọn ní kí n rí létéńté mo wá ń bí wọn orí ibo ni kí n ti létéńté orí ìròyìn láti máa ń létéńté sẹ́yìn náà mo orin tán máa ń kọ tí tẹlifíṣàn kan máa ń kọ lọ́jọ́ àbí rédíò ni ó dà pé rédíò station Ọ̀yọ́ Àbọ̀sùn tán máa ń ní àkùkọ gàgàrà tó rorí ọ̀pẹ rí létéńté ojú tó lé ojú tó kò èmi ò mọ̀ tó máa létéńté tẹ̀ sọ o ibà létéńté yín náà ní orí ibi náà láti mọ̀ tí ń jọ létéńté ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé èmi náà ní ibà ìfẹsowápọ̀ ibà rìn mí gìnìgìnì rìn gìnìgìnì tíkú mi tíkú yù báwa ṣe mọ́ gbéra wa débẹ̀ nu ìròyìn ilé mi mọ̀ tí mo fi mọ́ tíkù àwọn èèyàn mi bẹ́ẹ̀ náà nínú wọn mọ́ dùn ayọ̀ wọn mọ́ kún pé mo mọ́ gbé wọn débẹ̀ bó tẹ̀ jẹ́ parí àwọn kọ̀ọ̀kan náà tí àṣà wa àti ṣe wa ò tí ì bà lára mu ṣùgbọ́n kọ́ mọ́ faradà yóò tó yé wọn ṣùgbọ́n kó mọ́ pẹ́ o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibà kéde fún gbogbo Yorùbá nation èmi náà ni wọ́n ní fẹlòmí ìsinmi mo tún ti dé lónìí bẹ́ẹ̀ náà ni lánàá à ń sọ̀rọ̀ kùkú bẹ́ẹ̀ náà ni lánàá à ń sọ̀rọ̀ àgbàdo GMO mo ní wá dárúkọ kùkú ṣùgbọ́n sùkú ni mo fẹ́ dárúkọ òsùkú inú àgbàdo ó ní mo fẹ́ dárúkọ ẹjọ́ ẹ̀dáríjì mi ẹ̀fìyà mi mọ́ bínú sí mi ó fẹ́ jọra wọn ni kùkú náà máa ń kó àwọn adìyẹ sí ládìyẹ máa ń wọ̀ sí inú àgọ́ adìyẹ wọ́n tún máa ń pè ń kùkú ṣùgbọ́n sùkú ni mo fẹ́ dárúkọ tá a máa ń fa àmú báyìí èmi ò sì lérò pé àwọn àgbàdo GMO yìí máa ní sùkú tiẹ̀ àwọn ìyá mi náà tàn máa ń ṣerú ẹ̀ àwọn náà ti pàkíyèsí mi sí wọn ní àjọ fásùkú mu ní àjọ àmọ́ ọ̀run sùkú báyìí ìmọ̀ ń lóyún ìmọ̀ ń dùn kí sàgbàdo tán tà káàkiri nísìnyí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dá àwọn àkórí ìròyìn tá a yá ti kólẹ̀ lórí tábìlì mi wọ́n wà mọ́ nọ́mbẹ̀ wọ́n mọ ìyànnà náà fún yínkọ̀ kejì àmọ́ gbé yín débẹ̀ lábala láwẹ́láwẹ́ láàmọ̀ sí inú ìwé kọ́bọ̀ kan náà ni àní pẹ́ àní fásitì ṣòfò lákọ báyẹ̀ bá wà ẹjọ́ ẹ bá pé kókálé kókákó ẹ jẹ́ káwọn èèyàn mọ̀pá ti dé orí ìkànnì ìfẹ́ tọ́lọ́run wá fi sáàrin wa ẹ kò ní bàjẹ́ àní eré èèyàn tí ó wọ àárín wa tí ó wà dàrú láti Ọlọ́run Èdùmàrè ó dá o ní pápápá àkọ́kọ́ náà àkórí ìròyìn tá a mọ̀ mẹ́nubà á dé Rivers State torí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni o torí ó ti wá fẹ́ dìbò lọ́wọ́ ìjà láàrin Fubara àti Wike o bẹ́ẹ̀ náà ní ilé ẹjọ́ méjì náà wọ́n ń takora àwọn ilé ẹjọ́ gíga méjì ìkan jẹ́ ti ìpínlẹ̀ ìkan jẹ́ ti federal Abuja wọ́n fẹ̀sùn kan ìkan wọ́n lẹ́yìn Fubara ló wà wọ́n fẹ̀sùn kan ìkejì wọ́n lẹ́yìn Wike ló wà mọ́ ìjà wulẹ̀ tí sọ̀rọ̀ jù wọ́n gbé débẹ̀ náà àkórí ìròyìn yóò gùn díẹ̀ o torí Fubara náà jáde lánàá ó lóun ṣetán láti fẹ̀mí òun lélẹ̀ lórí ìdìbò local government àwọn kan láwọn ò ní jẹ́ ó wáyé àwọn kan láwọn ò jẹ́ ó wáyé bẹ́ẹ̀ náà ló ti ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́ni ọjọ́ sátidé ọjọ́ 5 oṣù kẹwàá á gbé yín débẹ̀ á fi fọ́nrán rẹ̀ hàn yín níbi tí gómìnà wọn Fubara ti sọ̀rọ̀ tó fi ẹ̀mí rẹ̀ tó fi sọ̀rọ̀ wípé àní òun ṣetán láti fara gba ọta àbọn ju kí ìdìbò local government mọ́ wáyé pé ó sí wọn ò tí ì rẹni náà tí ò ní jẹ́ kí ìdìbò wáyé ta ní ń bá wí ẹ̀yin náà mẹ́rin ti ń bá wí bẹ́ẹ̀ náà ni bó ṣe ń ṣèdìbò lọ́wọ́ làwọn kan kóra wọn jọ náà bá ń ṣe protest wọn láwọn ò ní ìbọn dá sí ìdìbò ilé ẹjọ́ wo gan-an ló pa ní dandan fún wọn pé ẹ̀rẹ̀ ìdìbò ilé ẹjọ́ wo ló wá ní wọn gbọ́dọ̀ dìbò èwo ni ó sẹ́nu méjèèjì ta ló ní jurisdiction ó pọ̀ gan-an ẹni ọ̀rọ̀ mi pọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìròyìn ṣẹ́gun ó tọ́ ká mojú wà débẹ̀ torí bó bá ṣẹlẹ̀ ní Rivers ó ṣe é ṣe kó ṣẹlẹ̀ ń bò mí náà bọ́dọ̀ Nàìjíríà ṣe dànù àwa ò mọ̀ gbé yín débẹ̀ láti mọ̀ bí ṣe ń lọ ká lè mọ̀ fi gbáradì fún òmìnira tiwa torí bí ṣe ń dàrú sí mbẹ̀ náà ni wọ́n mọ̀ dáa fáwa òwe Yorùbá tó sọ pé bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dáwọ́ gbàdúrà kí ti Nàìjíríà bàjẹ́ ṣùgbọ́n kí ti wá sá ti dáa ṣùgbọ́n tó bá ní ọ̀nà táwọn fẹ́ gbà nù wọ́n fẹ́ bá tara wọn jẹ́ àkókan wa káwọn sá ti rọ́nà lọ agbẹ́dẹ́bẹ̀ tààràtàrà nù àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti ogun tí ń ṣẹlẹ̀ ní Lebanon láàrin Lebanon àti Israel àwọn Palestine náà wà ń bẹ̀rẹ̀ mọ̀ pọ́dọ̀ wọn gan ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn Hamas ní Gaza Strip bẹ́ẹ̀ náà ni Iran tá a gbọ́ ní last week pé wọ́n ju àdó olóró tó pọ̀ rẹpẹtẹ sí Israel náà ti wá láwọn àwọn retaliate àwọn èèyàn náà ti wá ń fẹnu sí ó ti wá dójú ẹ̀ báyìí Nàìjíríà náà ti wá ní ibi tọ́rọ̀ dé yìí òun ó gbé ọkọ̀ bàálù lẹ̀ òun ó rè kó àwọn èèyàn ń bẹ̀ ní ẹ́mbásì Nàìjíríà ń bẹ̀ wá ń tọ́ka sí ìjọba ìpèsè bá a kìlọ̀ fún yín ní August ní oṣù kẹjọ wípé kẹ́ wá kó àwọn Nàìjíríà tó wà ń bẹ̀ ṣé kò ti late ṣé kò ti bọ́ sódì báyìí bóyá bọ́ sódì bóyá kò bọ́ sódì àgbẹ̀ níbẹ̀ lónìí ní tààràtààrà ó dáa torí ọmọ Yorùbá náà wà ń bẹ̀ ni o la ṣe mú ìròyìn mọ́ tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ìpapò ògbọ́sùtì ni o kò kàn wá
ṣùgbọ́n nítorí ọmọ Yorùbá àlemọ̀ ọwọ́ ọmọ Yorùbá ràn ó dá o inú ìròyìn míì tààtùmọ̀ mú wá lórí ọ̀rọ̀ ti Israeli ni ó wá ń jọ bí ẹni pé inú ti ń bí Biden ọ̀rẹ́ mi yẹn Biden inú ti ń bí o l'Amẹ́ríkà wípé ṣé ìwọ Netanyahu olórí Israeli olórí ìjọba Israeli so o fẹ́ kó báwọn ni so o fẹ́ dójú tóun ni ó mọ̀ wípé gbogbo ìṣe rẹ̀ yìí yóò fa àbùkù fóun àti wípé ọ̀rọ̀ dìbò presidential ti ń bọ̀ ní USA ó fẹ́ kóun rí ìbò torí gbogbo ayé ló mọ̀ pé ẹ̀yìn rẹ̀ lòun wà ní ìsìn tó ń wá bọ́ sọ̀rọ̀ wípé ó dogun omi dá owó ogun dúró ná ṣe ceasefire tó wá kan rí mọ́lẹ̀ tó lóòní ṣe ceasefire pé òun ó gbéná ojú rẹ̀ o kí ló ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel wọ́n gbé níbẹ̀ tààràtààrà kí ló ti ní í ṣe pẹ̀lú ìdìbò tí ń bọ̀ tó ní ìdí tó bá nǹkan kan dé lórí ọ̀rọ̀ ìdìbò ni kí làwọn èèyàn sọ pa rẹ̀ á gbé níbẹ̀ o nínú ìròyìn lónìí náà ni àtàrà ṣàṣà dé ọ̀dọ̀ Wizkid àti Davido ọ̀rọ̀ tó ń jà rìnrìn láàrin Wizkid àti Davido ó mọ̀ tí ń fẹjú iná fẹjú tó ó ti wá fẹ́ mọ́ di ẹbí sí ẹbí báyìí o àwọn kan ti wá jáde ní àdúgbò Wizkid wọ́n wá ń gbóríyìn fún Wizkid wọ́n ń kí mẹ́sàn-án mẹ́wàá láwọn ìwà ní sáà kó yìí ló yẹ kẹsẹ̀ wà mọ́ jáde tẹ́ mọ̀ pé ìjà wà láàrin wọn wọ́n ní àìrọ̀ wọn ní ìjà wà ìjà òsì always guiding wọ́n ní kò sí tó kan àwọn pẹ̀lú ìjà Wizkid ṣùgbọ́n àwọn fọn rere rẹ̀ tí bàbá rẹ̀ ń ṣe ládùúgbò Sùúrùlérè àti Wizkid náà pé ẹ mọ́ fojú burúkú wo Wizkid olóòótọ́ lè mọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ wá gbọ́n tí Wizkid ń ṣe ní gbogbo Sùúrùlérè àgbẹ̀ débẹ̀ lónìí bó bá sì ṣe sí náà á sáré dé ládùúgbò bàbá Davido náà kí náà ṣe ládùúgbò wọn àgbẹ̀ níbẹ̀ tààràtààrà ní ìròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ tí gómìnà Akwa Ibom náà mọ̀ ń pariwo lé lórí yìí tí àwọn aráàlú rẹ̀ sì ní ẹ fílẹ̀ ó tẹ́ àwọn lọ́rùn bó ṣe ṣe kí ló ṣe táwọn èèyàn fi ń pariwo lé lórí láìpẹ́ yìí ló lùsì ìyàwó rẹ̀ wọ́n sẹ̀ sin ni ó sì ń grief lọ́wọ́ ó ń kẹ́dùn lọ́wọ́ ṣùgbọ́n tó fa wuyewuye náà ni ọ̀rọ̀ tí gómìnà sọ tó ní ọmọ òun ní ó gbapò yáhùn láwọn èèyàn bá ní yóò gbapò yóò fẹ́ sún ọmọ rẹ̀ lópò ní àbí kí gíní ipò wo gan lọmọ rẹ̀ fẹ́ gbà tí ìyá rẹ̀ wà tẹ́lẹ̀ kó tó kú o ẹ fẹ́ gbọ́ ọ̀dà wọ́n gbé yín débẹ̀ gbéborùn á sì gbéborùn débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò ti ẹ̀ kí gan nígbà tí ìyàwó rẹ̀ kú àwọn náà wá ń sọ̀rọ̀ nísìn ipò wo gangan lọmọ rẹ̀ fẹ́ gbà agbẹ́dẹ́bẹ̀ ní tààràtààrà náà àkójọpọ̀ ìròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí ẹgbẹ́ agbẹjọ́rò yẹn NBA ti dìde o tí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers wọ́n wá tẹnu àbùkù lu iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Rivers kí ló dé tí ẹgbẹ́ agbẹjọ́rò àtàdájọ́ ṣe ń tẹnu àbùkù lu iléeṣẹ́ ọlọ́pàá látàrí ọ̀rọ̀ tó jáde lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá ń bẹ̀ náà ni o wọ́n náà sọ wípé ìpínlẹ̀ Rivers yẹn àwọn fọwọ́ àwọn fẹsẹ̀ àwọn ò ní dáàbò bo anybody àwọn ò ní pèsè ètò ààbò nígbàtí ìdìbò bá ń lọ lọ́wọ́ náà bá dìde pé kí ló fẹ́ fà kí ló lè mú yín mọ́ pèsè ààbò ṣé ilé ẹjọ́ kan fàṣẹ mú yín ni ẹ̀sùn wọn ló fi kan èyí náà kí ló dé tẹ̀sí fẹ́ dá sí pé kò sí tó yẹ kí ọlọ́pàá kó mọ́ fi dáàbò bo aráàlú pé kò hàn lẹ́skíùsù kò sí àwáwí kan tí ọlọ́pàá ní tí ó wà jáde tí ó ní òun ò ní pèsè ààbò pé kí ni iṣẹ́ tán gbà pé kí léegun wọn ń ṣe tí ò lè fòórọ̀ jò pé gbogbo tí àjọ NBA wa sọ àti bọ́n ṣe tẹnu bá ilé ẹjọ́ tó dá ẹjọ́ yìí náà tó sì jẹ́ wípé àwọn alákòóso ilé ẹjọ́ náà inú ẹgbẹ́ kan náà jọ wà o àgbẹ̀yìn débẹ̀ náà àkójọpọ̀ ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni agbọ́ tí baba Fálànà wọ́n ní kí ìjọba kan bẹ̀rẹ̀ ìwádìí lórí ilé ìfọpo Warri Kaduna àti Pọ́tà o látàrí ìdáhùn tí àwọn iléeṣẹ́ Italy méjèèjì fún gẹ́gẹ́ bí èsì lánàá inú ń bí baba wa Fẹ́mi Fálànà báyìí wípé irú àárín fi wò lè lé yìí o tí baba ń dáná tó máa ń wẹ̀pọ̀n pé kí ni gbogbo ránran yìí ṣé irú ìdáhùn tó yẹ kí iléeṣẹ́ Italy fáwọn rèé wọ́n ní wọ́n sì ti rán àwọn sílé báyìí àwọn wà kọjú sí àwọn tó ń rán àwọn sí ìjọba Nàìjíríà làwọn kọjú sí pé bẹ́ẹ̀ bá tètè bẹ̀rẹ̀ ìwádìí lórí owó ẹ̀yin lẹ́lẹ́ kówó fún yàn ẹ̀yin lẹ́ni kan wá tún rìfàínẹ́rì ṣe à ń retí ìwádìí àgbẹ̀ndébẹ̀ tààràtààrà ní ìròyìn lónìí o eléyìí tá a máa fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí ní ti ìròyìn kan tá a gbọ́ ohun tó sọ wípé 600 billion naira ló ń wọlé sápò iléeṣẹ́ tẹ́tẹ́ lọ́dọọdún wọ́n sì sọ wípé 600 million ọmọ Nàìjíríà náà ń ta tẹ́tẹ́ lójoojúmọ́. nínú ilé ìtìlú lè ẹ tún ráyè ta tẹ́tẹ́ bólẹ̀ tí ń rówó tẹ́tẹ́ sẹ́ ń jẹ ẹ̀ta bàbá ìjẹ̀bú ẹ̀ta 2 direct ẹ̀ta permutation ẹ̀ta 3 direct ẹ̀ta ó tún ní kọ̀tọ̀mọ̀ ta wọ́n láwọn ìyàwó ilé gan ta wọ́n láwọn ọmọ rán àwọn ọmọ wọn gan kan rè ta tẹ́tẹ́ wá ó dà á bí ń débẹ̀ gbogbo ohun tí ìjọba sọ iye tán ń pa lórí tẹ́tẹ́ Nàìjíríà ó dà
ní ìrìjú báyìí lọ nínú àkórí ìròyìn báyìí àwà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn abala sánáwọlé ìbá sánáwọlé yín náà ni wọ́n mọ̀ gbé yín débẹ̀ ní kọ̀ọ̀kan ìjẹ̀jẹ̀ alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mẹ́nubà ó ní tí ọ̀rọ̀ Yàyà Bello ilé ẹjọ́ ti pa ń dandan fún Yàyà báyìí o wọ́n ní kánrè kọ́ sínú gbogbo òwe ìròyìn wọ́n ní táwa jọ́nálìstì àti blọ́gà wọ́n ní kí gbogbo wa wọn gbé kájẹ́ ó yé Yàyà wípé kò síbi tó lè sálọmọ́ wípé àwọn ti lé kan ògiri wípé kó pajúdà kó bojú wẹ̀yìn pé kó wá farahàn nílé ẹjọ́ kó wá sọ tẹnu rẹ̀ pé kí ní ń lé pé lóòótọ́ 80 billion fi kàn ẹ̀sùn tán fi kàn tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ìsìn wọ́n ní àlékún ti bá wọ́n lálékún ti bá ẹ̀sùn tán fi kàn Yàyà wọ́n ní kó wá jẹ́jọ́ bí akẹgbẹ́ rẹ̀ ní Tàràbà ká mú wá fún yín lánàá wọ́n ní kó náà wá jẹ́jọ́ kò sì sí tí ó ṣe náà ju wọ́n kọ́kọ́ gba pásítọ̀tì ọwọ́ ẹ̀ kò ní ríbi sálọ mọ́ gbogbo àwọn ọmọ Kogi tán ń lé ẹnu owó àwọn ló kó jẹ o ẹ fi Yàyà lẹ́ o sáwọn sọ fún yín pé owó àwọn sọnù ni gbogbo yín náà kẹ́ ẹ bá Yàyà lọ kóòtù ẹ mọ̀ pé ìyá wa kékeré ẹkùn ló wà lórí oyè ní ìsìn ẹ ń bá gbéná ojú ẹkùn yóò dọ̀tán ẹgbọ́n tí o bá sọ ni wọ́n ní kò sẹ́ni tó lè gbéná ojú ẹkùn láìsáwo ẹ̀yin ọ̀gbẹ̀rì ẹ fẹ́ gbéná ojú ẹkùn wọ́n ní kí Yàyà farahàn wọ́n ní kò sí tó lè dádúró wọ́n ní kò sí mẹ́wàá rẹ̀ tí ó ní òun ò ní yọjú wọ́n sì ní kò sí bàbá àṣàlẹ̀ kan tó bẹ́ẹ̀ wọ́n ní kí Dòdò kó sowó agbẹjẹmọ́wọ́ kó remain as gómìnà pé torí tí ẹ̀ náà ń bọ̀ tó bá fipò lẹ̀ eléyìí wọ́n fi ń júwe ọ̀nà fún ni pé kó náà ṣeré òun ló ní mílítì kó fi Yàyà lẹ̀ kó jẹjọ́ ó bá sì jẹ́ kó kan Dòdò náà wọ́n láṣìírí òtú àwọn fílẹ̀ kó lò gbá rẹ̀ àwọn fílẹ̀ àwọn gbà láàyè kó lo ìgbà rẹ̀ ṣùgbọ́n kété tó bá kó mẹ́rin tó ṣẹlẹ̀ sí Yàyà ló ṣẹlẹ̀ sóhun náà lọ́rọ̀ kan ilé ẹjọ́ ti fi léde o wọ́n ní ẹ má wulẹ̀ mú ìwé ìpẹ̀jọ́ lọ sí àdírẹ́sì ilé rẹ̀ mọ́ torí wọ́n ti ẹ̀ mọ̀ bí ó wà yín sáàkiri ni wọ́n ní ẹ print ẹ̀ sórí gbogbo newspaper ẹ sọ fáwọn oníwèé ìròyìn kan tẹ̀ síta pé bọ́wọ́ bá tẹ Yàyà ó jẹ́ tètè ẹ jẹ́ sọ fún Yàyà ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Yàyà kó tètè yára sọ̀rọ̀ ẹ̀ndà ara rẹ̀ o. ó dá o nínú ìròyìn sánáwọlé mi eléyìí tá a mọ̀ mú wá fún yín nísìn ó ní tí ilé ìgbìmọ̀ asòfin kékeré tán yarí mọ́ ààrẹ Tinubu lọ́wọ́ tí wọ́n sì ń pàrọwà tán ń pàṣàmọ̀ tán ń pàrokò fún ààrẹ Tinubu wípé oyè tẹ́ fún olórí àwọn tó jẹ́ spíkà ìyẹn Abbas Tajudeen wípé kò tẹ́ àwọn lọ́rùn ó ẹ̀ ṣe wá fún lóyè CFR nígbà tí oyè GCON wà ń bẹ̀ ó ní number 4 citizen ngbàtẹ́ wá fògàdà ẹ fún adájọ́ kékeré ẹkùn tó jẹ́ number 5 citizen ẹ fáwọn ní GCON ẹ wá fún olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré ẹ fi ojú tẹ́ḿbẹ́lú ẹ wá ń fojú tẹ́ḿbẹ́lú rẹ̀ pé rárá àwọn ò ní gbà ṣùgbọ́n báyìí wọ́n ní òyìnbó tó ṣe pẹ́ńsù ló ṣèrè sáwo ó wá ń jọ bí ẹni pé ààrẹ Tinubu wọ́n ti yí ọwọ́ padà báyìí o wọ́n ní ààrẹ Tinubu ti pa àṣìṣe wọn rẹ́ o wọ́n ti fún Abbas Tajudeen ìyẹn Speaker House of Representatives ní oyè GCON tó ń béèrè fún o wọ́n ní wọ́n máa ń hẹ́ ní respect ni you don't ask for it you earn it ṣùgbọ́n àwọn sọ wípé nígbà tẹ́ ẹ̀ fáwọn ní tó tọ́ sáwọn àwọn ò fagídí gbà á ó sá ti bọ́ sójú ẹ̀ báyìí o nǹkan náà ni ó wá já sí báyìí o kí ló tún kù tẹ́ ẹ̀ wá lẹ́yìn oyè yìí wọ́n ní kẹrì má sọ kẹ́ ẹ wúyè pé ẹjọ́ oyè yìí o pé Abbas mọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá àwọn alákọ̀rí gbogbo èyí tó yẹ kán jàfẹ́tọ̀ aráàlú wọn ní jàfẹ́tọ̀ aráàlú oyè wo ló ju pé kéèyàn dúró kó jàfẹ́tọ̀ aráàlú ẹ wo ohun tí very dark man ṣe ẹ wo ohun tí very dark man fojú wọn rí ó sọ pọ̀nàpọ̀nà ọ̀rọ̀ sí wọn wọ́n sì ń wò báyìí náà ni mo mọ̀ pé wọ́n mọ̀ dẹ tàkùté fún ọmọ náà ní báyìí lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti fi Tajudeen Abbas náà spíkà fún ilé ìgbìmọ̀ asòfin òun náà ti móyè jẹ́ oyè tán ní gbé lọ sọ́run o Báyọ̀ Nánúgà tó jẹ́ agbẹnusọ fún ààrẹ òun ló fi léde o ó ní iléeṣẹ́ ààrẹ ti kábàámọ̀ àṣìṣe ńlá tí wọ́n ṣe o wípé ẹ̀rọ ńlá burúkú ni pé ìwé òtún ní wáyé mọ́ o ó wá ní báyìí ààrẹ ti gbé Speaker House of Representatives sí ipò GCON ni o àwa ní ọjọ́ wo náà máa wúyè o nílé ìgbìmọ̀ asòfin kékeré àyálátò ní lọ ẹjọ́ gbogbo oyè tẹ́ ń fi mí jẹ ẹ wà bá ń fi ẹyọ kan ìkún ẹ bá ń fi ibà GCON ẹ mọ́ pè mí ní ibà CFR ẹ bá ń fi ibà GCON sí ó dá o. nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ tí ọkọ̀ bàálù kan ní airline kan tí orúkọ wọn jẹ́ Ryan àwọn Irish ló ní àwọn Irish ló ní Ireland àwọn ló ní wọ́n ní 184 passenger mẹ́rìnlélọ́gọ́sàn-án àwọn passenger wọ́n náà ni wọ́n sáré rọ́ọ̀sì wọlé nínú ọkọ̀ bàálù nígbà tó gbaná ní runway wọ́n ló ṣẹ̀fẹ̀ gbéra ní ibùdókọ̀ ọkọ̀ òfurufú kan ní orílẹ̀-èdè Italy
láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé sẹ́fẹ́ lọ pa àwọn èèyàn ni pé orí ló mọ̀ kó àwọn èèyàn yọ 184 gbogbo pásẹ́njà pátápátá ó ṣẹ̀fẹ̀ gbéra ní sáré ẹmọ runway wọn títí wọ́n ti máa ń kọ́kọ́ sáré wọn kan tó ní agbára láti fẹ̀yẹ́ láti gbéra ibẹ̀ ni ó ti gbaná wọ́n yà tètè divert ẹ̀ padà wọ́n wá kó wọn sínú plane míì ṣùgbọ́n ìyẹn nìkan kọ́ ohun tó fa wuyewuye gan ni wípé wọ́n wá sọ wípé wọ́n ní Milan Italy náà ni wọ́n máa àwọn gan-an fẹ́ẹ́ tóbi jù wọ́n ní wọ́n wà lára àwọn airline tó tóbi jù tí ìbá sàwọn gan-an ló fẹ́ẹ́ tóbi jù náà operate jù ní Europe lọ́rọ̀ kan wọ́n ní last week náà wọ́n ní ìkànnù ọkọ̀ bàálù wọn gbéra táyà ẹ̀ sì fọ́ ewu tó mọ̀ wà nù fífò kì í mọ̀ ṣe kékeré ní bá rò pé irú technology wo gan-an náà fi ṣe aeroplane gan mọ̀ wò pé kì í sojú lásán gbà mí ó jẹ́ pé kò ṣeé sọ́ọ̀ta ni kọ́mọ̀ ní ibi tó kàwé dé yìí ládùúrú technology torí ó ṣeé ṣàlàyé inú technology ọ̀pọ̀lọpọ̀ mọ́ ní bóyá oògùn wà ń díẹ̀ èmi náà ìgbàgbọ́ mi ni ṣùgbọ́n technology wise nípa mímọ̀ nípa ẹ̀kọ́ mímọ̀ kò sí tó jọ o ṣùgbọ́n nípa spiritual tó ní kálukú gbàgbọ́ mo gbàgbọ́ pé nǹkan kan wà nídìí mo gbàgbọ́ mo yọ̀ǹda kan wà nídìí ṣùgbọ́n Ọlọ́run náà ti sọ Ọlọ́run ti fún wa ní gbogbo yọ̀ǹda àtagbára láti ṣe gbogbo ohun tó bá wù wá láti ṣe Ọlọ́run ló fún wa lágbára àwa ọmọ àwọn aláwọ̀ dúdú ló ń límìtì ara wọn ìbá wa náà ní kánàkò ìbá alégbé ìbá ní kíná tó máa ń pè yẹn náà ó ní kànpò táwọn fi pòórá gba sáwọn òwònú eré Jímọ̀ Liu àti Fádèyí tí ogun yẹn náà kí ló mo rí kan náà lọ́jọ́ sí báyìí tí brọ́dà wa kan tán ṣe Ṣàngó tán ń tẹ iná mọ́lẹ̀ mo ní bí iná sì ṣe ń jó lórúlé Nàìjíríà tó ààrẹ èèyàn bá wa tẹ mọ́lẹ̀ kí ló dé tá a lo àwọn kìíní fún technology kí ló ṣe wá gan ẹ wo didi ifá náà gbé sínú kọ̀ǹpútà ẹni mò ń parọ́ ẹ lọ wo binary kóòdì binary èjì ògbè kí náà tún máa ń pè gbogbo kí ni mo ráwọn ọmọ kéékèèké kan tó ti ẹ̀ ń tẹ̀fà lọ́jọ́ sí mo ní àfúmọ̀ nǹkan kan wọ́n ti fi kìrìsìtẹ́nì wọ́n ti fi gbà lọ́wọ́ wa bá àti ẹ̀ ní ṣe ó yá mọ̀ nǹkan wa ní pàtì kìrìsìtẹ́nì ni mi ò ṣe ó yẹ ká mọ̀ ṣùgbọ́n wọ́n ti demolize ẹ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n ti sọ di nǹkan òkùnkùn ní Ọlọ́run tó sì dáyé àtọ̀run kò fìgbà kan lé òkùnkùn sáà àbí ojoojúmọ́ lò nílẹ̀ ń sùn òru àwà ìmọ́lẹ̀ náà sì tún mọ́lẹ̀ òun ní kálukú lò ní táìmù wọ́n sì ní tọ́jọ́ ń ṣe mú tí ètò kàdébì kan nu Bíbélì ó ní ó fi ibi ìkọ̀kọ̀ rẹ̀ ṣe ó ní ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀ ìkọ̀kọ̀ ọ̀gá ògo òkùnkùn tẹ́ ń bẹ̀rù bínú òkùnkùn ìkan náà tẹ́ ń pariwo lé lórí sí bíbẹ̀ lọ́lọ́run ti pe ìmọ́lẹ̀ jáde ìtumọ̀ ni pé òkùnkùn ló bí ìmọ́lẹ̀ àwa preach oyè àwọn tí ó yè yóò yàn yóò yìn ẹlòmí yóò dọ́rùn mọ́tọ́ ọlọ́run jẹ́ dọ́rùn mọ́tọ́ àsákìrì Ọlọ́run ó dáwọn nínú ìròyìn sánáwọlé táàmù fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ òun láti gbọ́ owó tó sọ wípé ọ̀rọ̀ Dangote àti NNPC àti ìjọba Nàìjíríà ṣé àmọ́ pé ìjọba Nàìjíríà ṣe lè rí láìpẹ́ yìí wọ́n ní kọ́ mọ́ ta NNPC mọ́ gbé epo rọ̀bì fún ilé ìfọpo Dangote kì í sì ṣe ilé ìfọpo Dangote nìkan àìmọye ilé ìfọpo ló wà Nàìjíríà bó ti ẹ̀jẹ̀ wípé ilé ìfọpo kéréje nìyàn ṣùgbọ́n àwọn náà ń produce wọ́n ń fọ epo ẹkù kan ó ju ẹkù kan lọ ní ṣùgbọ́n àwọn náà ń fọ epo jáde wọ́n ní kán máa gbé epo rọ̀bì wọ́n ní kán máa ta epo rọ̀bì fún gbogbo wọn ní ìdíyelé náírà wọ́n sì dájọ́ sí wọ́n ní October 1 ni ó bẹ̀rẹ̀ ìyẹn tán ṣe àṣeyẹ 64 years fún Nàìjíríà tí ń fìdí ìwọ́ wọ́n ní yóò wáyé wọ́n ní ìgbà náà bẹ̀rẹ̀ sí ní gbé epo rọ̀bì fún gbogbo wọn pátápátá àti ilé ìfọpo Dangote tó léwájú ní náírà ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ èní ló pé ọjọ́ 5 nínú oṣù kẹwàá kò tí ì sin tó jọ àti Dangote o àti NNPC o kò sí kankan nù wọn tó dáhùn sọ̀rọ̀ yìí wọn àti ìbẹ̀rẹ̀ sí ní gbépo fún Dangote o làwọn èèyàn wá yín mú pé sẹ́yìn gbọ́kànlé ń tán sọ tẹ́lẹ̀ ni ẹ mọ̀ wulẹ̀ gbọ́kànlé lórí irọ́ ni ó ti dùn mọ́ wọn lẹ́nu ṣe bí lánàá ní NNPC fi léde wípé gbèsè táwọn jẹ epo rọ̀bì làwọn fẹ́ máa fi san owó gbèsè wọn ò gbọ́rí wọn ò rówó san epo rọ̀bì náà fẹ́ máa fi san owó gbèsè ṣùgbọ́n kẹ́ wá ta epo fún Dangote báyìí ní ìdíyelé owó náírà ẹ yarí
bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ àwọn marketers náà ti fi léde o, wọ́n ní landing cost epo ní ìsìn wọn ló ti wálẹ̀, àwọn náà sáfẹ́ bá NNPC fàdélẹ̀. Ṣùgbọ́n ìjọba ẹni pé nígbà tí ìjọba ti ń wọ NNPC ń ràn, ìjọba náà sì ni alákòóso NNPC ló jẹ́ kí Mele Kyari kó máa ṣe tó wù. Àwọn ọmọ Nàìjíríà pariwo títí ẹyẹ ọwọ́ rẹ̀ wò wọ́n dáhùn. Àní rí jù báyìí lọ nínú ìròyìn sánáwọlé o. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ta epo rọ̀bì fún Dangote ní náírà, a sì ti kófìrí nínú ayé wípé owó epo ti wálẹ̀ nínú àdúgbò nínú Nàìjíríà ní o. Àjẹkẹ́ mọ́ ọ̀tọ́ torí bá a ṣe ń sọ̀rọ̀ ìwọ́n lépo sí wọ́n ní black market náà ń tà kiri. Wọ́n ga o, àwọn Nàìjíríà sì dákẹ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ́de ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì gbẹnu rọ̀, wọ́n sì dá sí ìwọ́de. Kò tiẹ̀ dàbí ẹni pé ìwọ́de ń lọ lọ́wọ́. Ẹni tí ó bá dìde gbèjà Nàìjíríà kó kàn rẹ̀ dì wípé ara òun lòún fẹ́ gbèjà, torí Nàìjíríà ò ṣe é gbèjà o, àwọn ọmọ Nàìjíríà wọ́n ṣe é gbèjà. Ara ìfàsẹ́yìn pẹ́pẹ́pẹ́ tá à ń rí inú Yorùbá nìsàn náà rí, torí àìmọye ọmọ Yorùbá tó jẹ́ wípé bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí wọ́n múra àdìbò lẹ̀, wọ́n múra campaign. Bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí àwọn wà lára àwọn tí ń tẹnu àbùkù lu òmìnira àrán Yorùbá. Bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí wọ́n ń yín mú, wọ́n dá wọn sọ sí, wọ́n dá sí, wọ́n sọ sí. Kí n tiẹ̀ sọ ilé tó kan èmi torí Kristẹni lèmi, ẹgbẹ́ mẹ́nu bà ti Kristẹni. Nínú Bíbélì gbogbo àwọn prọfẹ̀tì pátápátá kí Jésù tó dé, gbogbo wọn náà jàjọ òmìnira fún ìran wọn. Ṣé Èlàíṣà la fẹ́ sọ, àbí Èlàíjà, àbí Mósè, àbí Jóṣúà, àbí Árónì? Èwo ni òjàjọ òmìnira? Èwo lọ́lọ́run ránṣẹ́ sí ìran wọn wípé ìwọ àti ẹ̀wà wo Mósè nílé ọba tán gbé lọ, ká náà bí sílé ọba, a lè náà bí sílé ọba. Ó tẹ̀ jẹ́ pé ìyá rẹ̀ rèé jù sínú omi ni, ó tẹ̀ jẹ́ pé ìyá rẹ̀ ó gbé inú báskẹ́ẹ̀tì ó rèé gbé sínú omi. Ó wá ń sọ wípé ta ni ó gbé, ló bọ́ sọ́wọ́ ọmọ ọba Fáráò. Ṣùgbọ́n lọ́rọ̀ kan òun náà ló wá gba lọ́lọ́run lò láti gba ìran rẹ̀ kúrò ní ọwọ́ Fáráò. Òun ló bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Wòlíì ni o, kí làwọn wòlíì yín ṣe ní ìsìn? Ọ̀rọ̀ táìtì náà ń já sí, ọ̀rọ̀ ẹgbà táìtì, ẹmọ́gbà táìtì, owó sáá nínú ìjọ abájọ tọ́lọ́run fi ní inú ìjọ òun lòun ó ti bẹ̀rẹ̀ ìdájọ́. Àbí abálájọ tí kan náà àwọn jíò yìí náà fi jáde lọ́jọ́ sí tó sọ wípé bẹ́ẹ̀ bá máa tún Nàìjíríà ṣe, ẹ kọ́kọ́ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ gbogbo àwọn jíò. Ó fara rẹ̀, ó dárúkọ ara rẹ̀ mọ́. Ṣùgbọ́n kì í ṣẹ̀bi àwọn jíò yìí o, kì í ṣẹ̀bi àwọn olórí ẹ̀sìn o. Ẹ̀yin tí mùsùlùmí ẹ máa bá àwọn èèyàn tí náà wí o, àwọn tèmi lèmi ń bá wí o. Torí wọ́n níbẹ̀ yóò bá tún ta ṣe ilé lèèyàn tí kẹsàn-án ròde. Torí ẹ̀ mo ṣe fi Kristẹni ṣàpẹẹrẹ, torí Kristẹni lèmi. Ẹ wá wo bí tá a bá yé dé. Kò sí wòlíì kankan tá a rán sí ìran Yorùbá. Túmọ̀ rẹ̀ nù, kò sí wòlíì tá a rán sí ìran Yorùbá. Wọ́n wá ń wòran, wọn lè sọ̀rọ̀. Wọ́n wá ń wòran, kò sẹ́yìn tó lè sọ̀rọ̀ sí ìjọba. Ìjọba ti pa wọ́n lẹ́nu mọ́. Àbọ̀n ti sọ̀rọ̀ sí ìjọba ni. Ó dá o, àní rí jù báyìí lọ nínú ìròyìn sánáwọlé lábala sánáwọlé ètò ní pápápá. Wọ́n wà mọ́ hand over yín lé àyà lọ́wọ́. Àyà ní ó wà mọ́ gbé yín débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa tí ó mọ̀ kàn ní ìsìn abala comment section. Àyà ò ṣe yín dáadáa lónìí, weekend ló wà, ara rẹ̀ balẹ̀. Bọ́ bá wa ìwàkuwà ẹ̀bùn ń gbọ́, ṣùgbọ́n mo jẹ́rìí rẹ̀. Òun náà ó ní láísẹ̀nsì tí ó fi wà yín, òun náà ní pàtẹ́ǹtì. Ó dá àyà ó yá kìrìmọ́ kí wọ́n náà kó gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala comment section. Á pàdé wájú níbi tá a ti wọ́n pàdé, ibẹ̀ ní kó ti dúró mọ́ kọjá bọ́sọ̀ọ̀bù. Mọ́ jẹ́ kí àwọn VIO mọ́, ó ti ẹ̀jẹ̀ wípé wọ́n ti ní káwọn VIO mọ́ mú èèyàn mọ́. Àbájọ tá àyà náà fi ń gara. Ìkánnú àwọn èèyàn wá sọ fún mi lánàá, wọ́n ní àyà, wọ́n ní ìkàn ń wa rọ́ọ̀fù ni o. Kí ló dé tá àyà fi ń wa rọ́ọ̀fù? Wọ́n nítorí inú bí díẹ̀ lánàá pé ó ń wò pé tó ń bá VIO kankan lọ́nà ní ìsìtàn ti sòfin pé wọn ò gbọ́dọ̀ dúró lójú ọ̀nà. Mo ní àyà ò sọ́ra rẹ̀, tètè fa àyà létí kẹ́ ẹ ṣẹ́ ń gbẹ́rẹ́ papọ̀ pé àyà mọ̀jà àfẹ́jọ́ rẹ̀ sọ̀gá rẹ̀ o. Ó yá àyà bí àwọn tiẹ̀ débẹ̀ á pàdé wájú. Ó kí káàbọ̀ sínú abala comment section. Abala yín náà rèé, ẹjẹ́ wa tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbóhùn lẹ́nu àyà. Èmi àyà náà ni mo mọ̀ yín sọ̀rọ̀, ṣé ń change ohun mi ni. At Lọ́ládé Àkànjì wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby, àwa kò kánjú o, àwa ń gbádùn yín o. Ó dàárọ̀ o, oorun ayọ̀ la máa sùn, àti wá jí báyìí àti sunrun ayọ̀ àtún ti jí sáyé láyọ̀. Ara àwọn ìyá wa tí mo wo só ìtàn rèé, ẹ ṣeun o ìyá wa Lọ́ládé Àkànjì.
bẹ́ẹ̀ náà ni at Dorcas Jallo ní Netherlands ìyá mi dáadáa wọ́n ní love you bro for the good work. Iṣẹ́ kékeré kọ́ ni láti máa túmọ̀ láti translate Gẹ̀ẹ́sì sí èdè tiwantiwa o. Kudos to you once again, God is your strength. Ẹ ṣé o, èmi náà mọ rírì yín torí ẹ̀yin lẹ̀ ń gbọ́ translation wa a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run forí ọ̀fẹ́. bẹ́ẹ̀ náà ni at Grace Olùṣọ́tó wọ́n bínú tán ni o, wọ́n ní Pastor Enoch Adéjàre Adébóyè wọ́n porúkọ wọn tán wọ́n ní ẹ rántí pé láti inú pẹ́pẹ́ ni ìdájọ́ ti máa bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kà nínú Bíbélì mímọ́ o. wọ́n ní ẹ wà láyé níṣẹ́jú yín àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń fi ìyàláyà ìyà alárùbá jẹ àwọn ọmọ Yorùbá ẹ kò sọ̀rọ̀ kan jáde wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ẹ kò sọ nǹkan kan. ẹgbẹ́ samaráìsì ẹ̀ ogun díẹ̀ wọ́n láwọn ọmọ ọjọ́ yín náà wà lára àwọn tó ń pa wọ́n ní at 70 wọ́n ní kò yẹ kẹ́tì ẹ̀ mọ́ bá wọn sọ̀rọ̀ ọrọ̀ ayé mọ́ ọrọ̀ ayé la mọ̀ kọ̀ọ̀kan lé ká tó lé ọ̀run ẹ̀yin lẹ̀ ń rò bẹ́ẹ̀ àwọn ẹ̀wò ẹ máa jẹ́ kó sọ̀rọ̀ ń bẹ̀ jàre oníkálukú á dìyìn iṣẹ́ ọwọ́ wa lọ́wọ́ níwájú Ọlọ́run tèmi kan ní wípé láyé inú Bíbélì ara àwọn wòlíì kan tó jẹ́ wípé àwọn Ọlọ́run lò láti gba ìran wọn là kí ló dé tí àwọn olórí ìjọ ò sọ nǹkan kan nípa ìran wọn pàápàá jùlọ Yorùbá nìkan wá ṣe Yorùbá ní sàǹtà gbangba ṣùgbọ́n kan tiẹ̀ láàánú àwọn ìran Yorùbá wọn sọ nǹkan kan o wọn dàbí Mósè inú Bíbélì wọn dàbí Aaron wọn dàbí Joshua tán jà fitafita tán fi kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú ṣé ọmọ Yorùbá ò sí lóko ẹrú báyìí kí ló dé tí wọ́n dákẹ́ àfi táìtì mo gbádùn ìyàwó ìṣeun ìyàwó Grace Olùṣọ́tó. bẹ́ẹ̀ náà ni àtṣọlá òdùmọ́sù wọ́n ní láńgbéjì náà o ìbéèrè ní nígbàdo erin o poronto àgbàdo oko bàbá àgbà ó jìnnà o poronto wọ́n sì mọ́ polówó ẹ̀ ńgbà náà nù. wọ́n ní no more ìbẹ́ òní nìyẹn o GMO níbẹ̀ òní o ẹ mọ́ gara yín o ẹ mọ́ gọra yín o kò sí bẹ́ẹ̀ òní nínú GMO wọ́n ní ipò tí ẹ̀ sì sùkú ń bẹ̀ gan bí mo ṣe gbọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ sá máa ń mú wa rántí ìgbà kékeré throwback gan ni o that's why you are unique bro abínibíni ó yàtọ̀ sí ability wọ́n wá gbé stamp lovely èmi náà love yín I can't love you less yàwá Ṣọlá Sódì mú ẹ mọ́ bá ń kí grandma. bẹ́ẹ̀ náà ni àtúrísíkàt àdìgún wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣe rántí sapala bí ọ̀lẹ̀ mo rántí àgbàdo náà ni wọ́n máa ń fi ṣe ó sapala pẹ̀lú epo lásìkò òjò ẹ̀yin ará bíi ẹjọ́ ẹ ṣàánú mi ẹ mọ́ gbé mi kọjá bọ́sọ̀fù wọ́n ní ẹ máa ń gbé wa débẹ̀ gan ni o ìbà go straight to point we are loving it you are making us happy ìbànújẹ́ kò ní kàn yín láíláí àmì much love I love you too. At Grace Kuteyi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby seriously you are a good guy I love your presentation and your Yoruba dialect I'm never tired of listening to you carry go jàre tẹ bá rí mi mo ṣe ṣe ń bí ẹ̀ẹ̀kan rí mi ni mo gbé fún yín. bẹ́ẹ̀ náà ni ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi ìyá mi dáadáa wọ́n ní àánú arábìnrin afọ́jú yìí àtàwọn ọmọ rẹ̀ máa ṣe mí o my NGO will definitely reach out by his grace and see what can be done in all areas especially our family members àánú Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ lórúkọ Jésù mo ní I can't love you less ẹ wo typo ni o I can't leave you less ní ìyún kọ́ ẹ bá túmọ̀ I can't leave you less náà ó fẹ́ jọ I can't love you less ẹ ṣe ìyá wa wọ́n ti láwọn bá wa reach out sí ìyá yẹn gbogbo ẹni tẹ́ fẹ́ reach out sí wọn náà nọ́mbà arábìnrin yẹn wà bẹ́ẹ̀ lè pé kẹ́ ẹ tó reach out sí. bẹ́ẹ̀ náà ni at First Gram wọ́n ní you too much Ọ̀gbẹ́ni Bobby ojoojúmọ́ la máa ń wo show yín o kí n tó sùn máa wo program ẹ bá mi dáadáa bó sì ṣe mọ́ mi náà ní orúkọ yín wọn mọ̀ bóyá bo ni àbọ̀kùnrin ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ yín ẹ ṣeun wọn ò ní wá yín tí o. Ètí ọmọ tẹ̀lé at MBJ wọ́n ní VDM said Falana is grandfather he will lie down to greet him but why did he ìyẹn VDM not respect Falana and abstain from this issue mo wá dán lóhùn mo ní kó abstain ṣé bọ́n ṣe respect èèyàn nìyẹn kó abstain àbí nígbà tó ti ṣe mistake náà ọ̀rọ̀ ẹ̀ kó kọ̀rọ̀ ẹ̀jọ́ kó dẹ̀ bẹ̀bẹ̀ ní tí bàbá Falana àtọmọ ọmọ wọn ní kó ṣe nìyẹn ibi tèmi ti rí tó ti mẹ́hẹ̀ nìyẹn bẹ́ẹ̀ kí ni kó abstain kúrò ní òtítọ́ ọ̀rọ̀ yín ò yé mi o MBJ ẹ bá wa nà ń bẹ̀ dáadáa kó yé wa kó abstain yẹn kílẹ̀ mí pé ṣé kó abstain from kó má sọ̀rọ̀ sí bàbá àbí kó abstain from the issue pátápátá kó mọ́ sọ̀rọ̀ nípa Bobrisky ṣé ń tẹ́ mí nìyẹn mi ò fẹ́ mo fẹ́ àfàm lẹ́nu yín ẹ jọ̀ọ́ ẹ bá ń kọ sábẹ́ comment section yín a lè tún kọ́mẹ̀ntì treat ní ọ̀la.
Àtàbímbọ́lá Ilésanmí wọ́n ní ó lágbára sí àgbàdo yìí ò ní ṣokùnfà àrùn jẹjẹrẹ pẹ̀lú àwọn ohun èlò tí wọ́n fi gbìn sá. Èmi náà máa ń jẹ sùkú àgbàdo nígbà yẹn o. Èèyàn mélòó ló rántí bàsókà gúdígúdí ẹpọn bàbá ìrọ̀ ibi tá a pàdé nù ìwé lẹ́pọn ẹpọn bàbá sàlámù èèyàn lè rántí ìkànnà gòwán gbogbo ẹ̀ alápá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nàìjíríà kò lè bọ́ nínú gbèsè o ẹ tún fẹ́ gbèsè nítorí kì í ṣe pé wọ́n ti yá owó kọjá àlà. Wọ́n ní nítorí láti ayé Babangida ni àwọn olórí yìí ti ń fi Nàìjíríà yá owó sí àpò ara wọn tí mẹ̀kúnnù sì ń pe bí mẹ̀kúnnù ní forí kò. Mọ̀ pé bí tó ń pa mẹ̀kúnnù yẹn wọ́n ń forí kò ni. Wo ẹ máa gbé wa débẹ̀ lọ́jàre Yorùbá nation ló gbé ibà ká mọ̀ ṣèjọba lọ. Ṣé ìjọba àwarawa làwa ń ṣe lórí ibi ìyá nìyá ò ní jẹ gbèsè. Bẹ́ẹ̀ náà ni Àtúndé Joy wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby is not kùkú àgbàdo it's sùkú àgbàdo. Ẹ ṣe mo wakọ̀ sí free níbẹ̀ mo gbé gbági big time ṣùgbọ́n mo ti kó jẹ ẹ ṣeun gan jàre ó dùn mọ́ mi mú ìrántí yẹn èmi náà ó ṣe mí ní ó gbé mi dé nostalgia mo wà nostalgic ẹ mọ̀. Bẹ́ẹ̀ náà ni Bímbọ́lá Caroline wọ́n ní àgbàdo òòjọ́ tàbí àgbàdo tútù tí a sè ní láńgbé bẹ́ẹ̀ ni àgbàdo ní jẹ́ láńgbé ṣùgbọ́n ó nìkan tèmi fi mọ tán pè láńgbé léyìí tán máa ń sè tí wọn kì í bó èpo ẹ̀ ni mo mọ̀ tán máa ń polówó láńgbé. Àwa tá a bá sì máa ń travel dáadáa láti ìlú òkè tá a máa ń lọ láti bóyá Òṣogbo lọ sí Iléṣà lọ sí Èkìtì lọ sí gbogbo àwọn Oǹdó a máa ń ra àwọn àgbàdo ìjẹ lójú ọ̀nà a mọ̀ rí tán mọ̀ ní láńgbé jiná. Ara àwọn experience táwa ní kékeré rè nínú mọ́tò láti jẹ gbogbo ń tá a bá gbogbo bus stop tá a bá rí náà ti ra nǹkan fún wa. Èso tó bá sì wá ń ta ń gbà náà máa ń rà fún wa ó lè jẹ́ àwùsà nínú mọ́tò náà láti jẹ́ láàkó èpo ẹlẹ́m̀bẹ́ ó lè jẹ́ àgbàdo oríṣiríṣi nǹkan báńbáwọn. Bẹ́ẹ̀ náà ni Rafia àti Yowo Awi o wọ́n ní what very dark man said were true. Too much corruption in Nigeria, but he needs to apologize to Mr. Falana because he has clearly stated his own version on the matter. It has nothing to do with the case. Dark man was talking on the corruption that is continuing happening. This has to be eradicated. Ẹ ṣe ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí ohun tí Bobrisky ṣe tí ò dáa. Ẹ wo bàbá wa kan MBJ tán ní ó yẹ kó abstain from the issue. Wọ́n ti mẹ́nu já ọ̀rọ̀ Bobrisky. Wọ́n mẹ́nu já ọ̀pọ̀lọpọ̀ ò sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ Bobrisky gan mọ́. Ti very dark man ibi tó ti ṣàṣìṣe ó mìíràn pé àwọn èèyàn wá àṣìṣe ẹ̀. Ṣùgbọ́n I love the way you put this right up. Thank you so much ma. Ìyàwó Riskat Adigun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ lọ rè létéńté ó dàárọ̀ kásùn rí wọ́n ti wo program yẹn wọ́n wò jálẹ̀ ṣé yóò dáa fún yín ṣùgbọ́n mo wá dán lóhùn ní ṣé lórí ìròyìn àbí níbo ní kí n ti rè létéńté ọ̀rọ̀ yín ò yé mi n ò sì fẹ́ yé mi. Eléyìí tí ọmọ tẹ̀lé báyìí Àtìṣọlá Òdùmọ̀ṣù wọ́n ní ó dàbí ẹni wípé Uncle Falana ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n ń palàpalàpà kì í ṣe VDM ló yẹ kán máa bájà because he is not the originator of the voice note, so it is true that there is conversation between Falz and Bobrisky. Also, is Uncle Falana there while Bob is talking to Falz for him to know exactly how Falz responded to Bob's phone call? Bobrisky gan nìkan kọjú sí kí wọ́n sì ṣe àgbéyẹ̀wò voice note àti àwọn EFCC àti correctional officer ló bá tán. Èmi rò pé VDM dìfẹ́mù Uncle Falana at all. Ẹ ṣe ṣáìdì tí ẹ̀yin fi rí náà nìyẹn. Ó kàn yẹ pé ṣe rí assertion VDM ká sọ tó tọ́ assertion ẹ̀ ó ti ń dàbí ẹni pé ó ti ń believe ohun tí Bobrisky sọ. N tó yẹ kó ṣe anyway kì í ṣe journalist. N tó yẹ kó ṣe ni wípé ó yẹ kó sọ báwo ṣe máa ń sọ ń bí ìta máa ní ẹwọ́rú fídíò tá a mú wá lánàá arákùnrin ará Amẹ́ríkà tó níyàwó òun ti gbáhùn ó ti gba gbogbo ilé aṣọ àní afẹ́ gbọ́ látẹnu ìyàwó káwa náà wá bọ́ sórí ẹ̀rọ ayélujára ká ti bẹ̀rẹ̀ sí ní búyàwó ká ti ní ìkàlà àwọn obìnrin kì í ṣe àmọ̀ pé kò ní dáa. Ó lè sú wa tí ìyàwó yẹn bá gbọ́ irú program wa pé ṣáà ti gbọ́ látẹnu ni. Very dark man ò tí ì gbọ́ látẹnu bàbá tó ń fi ń fẹ́ máa conclude. Ó kàn jẹ́ pé láwọn point kọ̀ọ̀kan tó mú jáde ń bẹ̀ tó ní lẹ́yìn ìgbà tó fẹ́ parí ẹ̀ tó ní òun ò tí ì believe pé bàbá lè ṣe àwọn point yẹn ló lè save ẹ̀. Ó náà mọ ohun tó ń sọ ó mọ ohun tó ń ṣe. But àwọn èèyàn wa rántí Bobrisky mọ̀ báyìí orí very dark man náà fẹ́ dálé. That is Nigeria for you. Ẹ ṣe ìyá wa yóò dáa fún yín.
Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ẹkú sí Ọ̀gbẹ́ni Bobby ẹ̀wọ̀ ẹ má ṣe dá àwọn ọkùnrin ìlú yìí ìyẹn USA lóhùn US níyàwó náà wà wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní Yorùbá ń pè ó bẹ́ẹ̀ náà ní ẹ̀rí táwa náà ní a ní láti gbọ́ látẹnu ìyàwó gbogbo ẹ̀yin ará US ẹ bá ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ wádìí lẹ́nu ìyàwó rẹ̀ ohun tó ṣẹlẹ̀ kí ẹ tó dá sí ọkùnrin yẹn wo irú wọn pọ̀ níta ní àsìkò yìí ìwà pálapàla ọwọ́ àwọn ọkùnrin yìí pọ̀ púpọ̀ n kò sọ pé áńgẹ́lì ni àwọn obìnrin náà o Bíbélì ní kí á wádìí ohun gbogbo finifini ká sì di èyí tó jẹ́ òtítọ́ mú ẹsẹ̀ ìyá wa àwa náà tá a bá rí ọ̀fẹ́ láti bá ìyàwó yẹn sọ̀rọ̀ àwa náà mọ́ra wa ìbọ́kùnrin lèmi náà àmọ́ àwọn kan tó yẹ pé designer náà mọ́ wọ ó yẹ kẹ́yìn obìnrin náà ti mọ́ mọ́rú wọn irú eléyìí tó ṣẹlẹ̀ yìí gan kọ́ fọ̀ bí ìdí o tó bá ṣẹlẹ̀ sí mi n ò lè jáde sójú kámẹ́rà kí wọ́n á mọ̀ fún ìbò ìsọnù kan ní wọ́n á mọ̀ tọrọ owó mi ò lè ṣe o no. ṣùgbọ́n Yorùbá náà ló ní ẹni ìjà òde bá ní pera ẹ̀ lọ́kùnrin o ọkùnrin ní level àtìdẹ́rìn Olúsùnmọ́dé bàbá wa dáadáa wọ́n ní ọ̀run re General Túndé ìdí àgbọn òfin ló yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó fi lélẹ̀ wọ́n ní ìbáṣe pé ìjọba lè fi òfin gidi lélẹ̀ bíi tìgbà General ìdí àgbọn ni kò bá dára bẹ́ẹ̀ ni ó bá mi o ṣùgbọ́n ẹni tá àrùkò lè fòfin gidi lélẹ̀ nígbà tó dé tẹ́rọ ẹ̀rù kọ́kọ́ bá àwọn ọmọ Nàìjíríà ya wọ́n já ìyẹn General Muhammad Buhari ń gbò débẹ̀ nǹkan wọ́n ká lọ́wọ́ kò wọ́n fàbúrò òkú wọn lónà báyà corporate at Àbẹ̀bí Àníkẹ́ mo like orúkọ yìí mo mọ̀ pé èèyàn kan jẹ́ bẹ́ẹ̀ láàrin wa Àbẹ̀bí wọ́n kéèyàn kan lábẹ̀bí lérí àmì Àbẹ̀bí mo like orúkọ ó dà mo like ẹ̀yin náà wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun o Ọ̀gbẹ́ni Bobby more powerful in Jesus mighty name amen and sir not ajẹpákó Ọ̀gbẹ́ni Bobby ajẹpákí ni o wọ́n fi mi pa wọ́n lájẹpákí ni mímì kì í ṣàjẹpákó àtàjẹpákí sẹ́yẹ̀mù náà ni wọ́n equal to one ni. At dúdú at wọ́n ní ibà sharp ibà rán wọn létí ibà gbé wa débẹ̀ adúpẹ́ o láńgbé ní orúkọ àgbàdo ṣíṣe ṣùkú àgbàdo ni a máa ń fún mu o a máa ń fún inú rẹ̀ mu ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tí a bá jẹ àgbàdo rẹ̀ tán kì í ṣe kúkú àgbàdo mo gbé gbági ní ẹ mọ́ bínú kúkú ní ilé apẹ̀rẹ̀ tí à ń kó adìyẹ sí ọmọ oko lẹ́ẹ̀ náà ọmọ oko ní dúdú at ẹ ṣeun gan. Àti mo tún ráyọ̀ Àríkẹ́ wọ́n ní good night wọ́n wo show tán mo mọ̀ àwọn tó wo show tán táwa ti ní good night àbọ̀ ló dàárọ̀ o tán ní ìpàdé wa bí ayọ̀ ìta mi ire o tàbí kán ní good bye o mo mọ̀ pé ara àwọn tí máa wo show wa tán nìyẹn ẹ ṣeun àwọn kan gan wọ́n máa ń sùn lórí ẹ̀ wọ́n tún padà jí wọ́n tún máa bá lọ continuation ibà ròyìn Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ kì í ṣàwa ń bo à ń jẹ ibà Ọlọ́run ní bá àwa ń ṣe ń bì ní o kí la mọ̀ kí lọ́mọdé mọ̀. At Abímbọ́lá Ilésanmí wọ́n ní ibà gbé wa débẹ̀ ẹ má dá àwọn go straight to the point lóhùn ìpàdé ọlọ́mọlé wa yìí máa ń regulate ìgúnpá àwọn mùsàn Yorùbá ó sì máa ń bring down depression ìpàdé yìí náà wọ́n ní agboolé aláyọ̀ wa yìí ò ní bàjẹ́ àmì Yorùbá nation no going back ẹ ṣeun mo nífẹ̀ẹ́ yín gan o ẹ ṣe. Àti Ọlásódì ìmú ẹlẹ́ẹ̀kẹta mọ̀rẹ́ wọ́n ní we love you the way you are ẹ ṣe ibà amúlùdùn ibà ìfẹsẹ̀wápọ̀ why worry for nothing no worry ó jàre àwọn gbádùn yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá àti tíì èmi gan gbádùn yín yá mi sọlá. eléyìí tá a mọ̀ fi káde gbogbo rẹ̀ lẹ̀ lónìí ó ní at Olórí Adéwọlé mo ṣe rí mẹ́sẹ̀gì wọn ni fúngbà àkọ́kọ́ rí o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi kí Ọlọ́run gba Nàìjíríà lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá tí wọ́n ń tún sọ wípé àgbàdo GMO dára láti máa jẹ mo rántí ọjọ́ tí mo ní èkuru àgbàdo ń wù mí láti jẹ ní mo bá lọ sí store mo sì ra àgbàdo ọ̀rọ̀ wọn ìwù mí ó dàbí ẹni pé mo ń ka story ni wọ́n ní gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú pé Chicago ni mo wà ṣé ẹ fẹ́ gbọ́ lẹ́yìn ẹ jẹ́ lọ́mọ ọkọ story mo ń wo súrà yín ẹ mọ̀ kọ̀wé wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́ lẹ́yìn ìgbà tí mo pè lo ẹ̀tàn ìyá ìdá wọn gbọ́ Yorùbá wọ́n mọ̀ ọkọ̀ story wo bọ́n ṣe ń kọ́ wọ́n ń bára wọn act nínú rẹ̀ wọ́n ní mo ṣe kúkú ẹ̀ fún wákàtí kan wọ́n náà àwọn tó ń ṣe translation sí mo ní ìdíyín lórí ìkànnì bí mo ṣe bù ú sórí iná bẹ́ẹ̀ ni ó ṣẹ́ dànù sínú àwo tangaran plate ní olómi ṣòro it doesn't form at all. wọ́n ní ibi tí àwọn alágbára àwọn tó pera wọn ní alágbára Nàìjíríà báyé jẹ́dé wọ́n ní gbogbo ojú ni yóò rí ire o. ó dá o ẹnu ẹni la fi pètè mí dire inú rẹ̀ náà láwà bá já sí ọ̀dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ fún tàṣálẹ́ yìí ẹ mọ̀ bá ń kalọ̀ ẹ bá pín kó kalẹ̀ kó kakò ẹ ṣeun.
Olúwa jàre ṣàánú wa, jẹ́ kó mi dáwọ́ dúró, jẹ́ kó jò dáwọ́ dúró Olúwa. Olúwa ṣàánú wa. Olúwa ṣàánú wa. Olúwa ṣàánú wa. Dé ní ìlú Ondo town. Ìlú Ondo town rẹ o, flood rẹ kọ́lọ́run kó gbà wá o. Èní ni 4 October 2024. òun náà lẹ́tí jọ́ yẹn onú abala confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ gbogbo ìròyìn tó bá ń sẹ́ǹdì sí ọ àwọn bíi 3 sí 4 náà ti sẹ́ǹdì ìròyìn sí mi lónìí tán ní kí n bọ́n confam ẹ̀ ṣé lóòótọ́ ni ṣé ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ sóńdó ló ti ṣẹlẹ̀ èmi náà ti wá rí ọ̀ríjìnà ẹ̀ torí àwọn kan ti ń gbé fọ́nrán ìkiri wọ́n ti ń ṣe narration sí lórí àwọn kan ní eléyìí tó ṣẹlẹ̀ ní Maiduguri ní eléyìí tó ṣẹlẹ̀ níbì kan ní ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ níbẹ̀rẹ̀ yẹn ẹ rí i pé ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ gan ohun rẹ̀ lẹ̀ ń gbọ́ ẹ sì ń gbọ́ àwọn underground àwọn background noise táwọn ọmọ ti ń ké wọ́n ní Ondo ló ti ṣẹlẹ̀ Ondo tàn gangan ló ti ṣẹlẹ̀ nínú October mi wà á mọ̀ bóyá ó ní bá a bá rí gbogbo àwọn ọmọ Ondo tí wọ́n ti pelé lónìí sí àná sóní ẹjọ́ ẹ bá wa tún rí confam torí ọ̀tọ̀ ní ká confam ọ̀tọ̀ ní ká tún ṣe kíni ká tún rí confam àmọ́ wáṣu désàlẹ̀ kòkó ń bí ni confam ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀. ó dá o ẹ káàbọ̀ àmórípẹ́ ẹ̀gúnlẹ̀ ayọ̀ gbogbo yín ṣàǹdọ̀wẹ̀ kẹ́nu mọ́tò àyà wà yín dáadáa ó dá èmi wá ní ọlọ́kọ̀ tí wọ́n mọ̀ wà yín lọ báyìí láti ìkóríta ìní ti gbé yín láti bọ́ sọ̀ọ̀bù yìí ẹ jókòó déédéé mo fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́ dandan kọ́ ni kó tutù torí àwọn òtí ẹ gbọ́dọ̀ mú nǹkan tutù mọ́ nísìn bẹ́ẹ̀ náà ni kẹ wá nǹkan panu sí kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ àkọ́kọ́ tí ń kọ́ gbé yín débẹ̀ gẹ́gẹ́ bí oyè tẹ fi mí jẹ ibà gbé wọn débẹ̀ ó náà ni a mọ̀ lọ tààràtà ẹjọ́ báyẹ̀ bá wa yọ ẹ bá ń pè kókalẹ̀ kókàkó ìmọ̀ràn yín náà mo ní ìdí ẹnu kọ́mẹ́sẹ̀ san mo ní ìdí ìmọ̀ràn yín gidigidi ni o. ó dáa ní báyìí eléyìí tá a kọ́ mẹ́nubà ká tó lọ sí Rivers State níbi tí ìdìbò local government tó ti ń wáyé níbi tí gómìnà wọn Fubara ti ní òun lè faragbọ́ta nítorí àwọn èèyàn òun làwọn èèyàn wá ń bi pé ṣé nítorí àwọn èèyàn rẹ ló sì ṣe fẹ́ faragbọ́ta lóòótọ́ àbí nítorí ń tọ́ jẹ torí àpò rẹ àbí torí pò ń bínú sí Wike ó dá àti ìní lọ ọbẹ̀ òní ìṣẹ́jẹ́ sáré dé ọ̀dọ̀ bàbá wa Fẹ́mi Fálànà níbi tó ti ń kìlọ̀ fún ìjọba wípé ó yá lórí ọ̀rọ̀ Warri Kaduna àti Pọ́tà lóòótọ́ rìfánẹ́rì Dangote ti ṣiṣẹ́ ṣùgbọ́n afẹ́ mọ̀ bó ṣe jẹ́ $1.5 billion tẹ́lẹ̀ náà àwọn iléeṣẹ́ méjèèjì tẹ́lẹ̀ pèsè pé kí wọ́n á tún rìfánẹ́rì ṣe wọ́n sì dá ọjọ́ sí dípò tó yẹ kí ọjọ́ kò ọjọ́ yẹ ẹ sì ń wòran ìjọba Nàìjíríà ẹ̀ sọ nǹkan kan ẹ̀ẹ̀mejèrè tí NNPC tán ṣe alákòóso lórí àwọn rìfánẹ́rì tán ti dá fún ọmọ Nàìjíríà promise and fail kí ló wá dé tẹ̀ ń wòran bẹ́ẹ̀ kankan sọ̀rọ̀ àwa ó sọ̀rọ̀ a sì tún ti bí àwọn ará bí ìlẹ́jọ́ a ti kọ̀wé sí iléeṣẹ́ ìyèsí tán fi dá wa lóhùn náà ni wípé ẹ lọ tún lè ṣe náà ẹni tí ó bá pé ilé lèèyàn tí kẹsàn-án ròde torí ẹ̀ làwọn ṣe wá kó gbogbo ẹ̀ṣọ́ ológun àwọn wá bá yín nìsín àwọn ò fi ọwọ́ òfin mú ìjọba Nàìjíríà àti NNPC bẹ́ẹ̀ bá sọ bí owó ìṣerìn bàbá Fẹ́mi Fálànà ń gbìyànjú o ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn ní tààràtààrà ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. Aspect of the Port Harcourt refinery that is being touted to be rehabilitated with $1.5 billion. Now, the question here is, we've been told severally, we've been given several dates for the completion of the rehabilitation of this refinery. But it does look like the more we look, the less we see. What did you find? Because in the letter, Cyber is telling you that, Mr. Falana, we do not know anything about it. If I don't mention us again, Mary and Techmob is saying that on behalf of the lawyers wrote on behalf of the company. But where does this letter leave us? What do we know? What is the federal government saying? Well, after the NNPC Limited had postponed the commission of the rehabilitated Port Harcourt refineries, I decided to get to the root of the matter. My organization, ASCAP, Alliance on Surviving COVID-19 and Beyond, mandated me to write to the 2 Italian contracting firms that got these contracts. In April 2021, the Federal Executive Council approved the award of the contract for the rehabilitation of the Port Harcourt refinery to Meyer Technimont SPA to fix the 2 refineries for the sum of $1.5 billion. And the duration of the contract was 33 months. With respect to Saipem Contracting Nigeria Limited, again, it was announced sometime in August 2021 that that company has been awarded a contract to fix Warri and Kaduna refineries. Again,
for the sum of $1.4 billion, and the duration period was fixed for 33 months. The period is over, or the periods are over, the contract periods. So, a case of breach of both contracts has been established. Happily, both companies have sent me very revealing information with respect to the Port Harcourt refineries. Mike Technimont, through his lawyers, wrote to me last week, please give us more time. By the 2nd of October, we shall react to your request. On the 2nd of October, that company, through his lawyers, reacted to my request, declining to furnish me with information on the completion date of the rehabilitation of the two refineries, on the ground that it is a private company, and so it is not banned by the provisions of the Freedom of Information Act. With profound respect to all the lawyers and their clients, the Court of Appeal has decided that if you are a private company and public funds are entrusted to you, you are banned by the provisions of the Act. So we are going to take up that elsewhere. Of course, we are going to take it up in the courts. With respect to the more embarrassing situation, in fact, where Saipem is even threatening to sue me, as it were, for causing reputational harm by alleging that this contract was awarded to them to fix the Warri and Kaduna refineries. My colleagues, the law firm of Ajimogobia and Okeke, has also written to me that whereas our client had told you that these contracts were not awarded to them, why are you still demanding for information on the completion date of the contracts? And I have replied to the fact that this announcement was made by the Federal Executive Council in 2021, August. After 3 years, you have just denied to me. You have never denied the fact that these contracts were awarded to you. And up to now, the Federal Executive Council has not revoked the contracts and awarded them to another company. So our country has to get to the root of what can be said to be a case of monumental corruption. We are talking of $2.9 billion for a country that is said to be broke. We must now escalate this matter by inviting the relevant anti-corruption agency to assist the country to trace these funds. So, Mr. Falana, on one hand is a trust that the Nigerian people have in its government when they make a promise of a particular project that directly impacts on their lives. So when the government continues to give a date, agree that the contractor may be having some technical problem leading to the extension of the date. But are there explanations being made to the Nigerian people? Is the government taking the Nigerian people for granted? No. These are critical questions that needs to be also asked. Yes, on one hand, the private sector, the contractor getting the job. But what about the government and the trust in the Nigerian people, in accountability and the responsibility to the Nigerian people? Now, again, the government has not been properly advised. What we used to know in this country is that if the government awarded a contract to a company, the government will simply summon the contractors to justify a delay in the execution of the contract. So it is not the place of the NNPC Limited or the federal government to announce when the refineries are going to be fully rehabilitated. The duty of the government is to summon the contractors to justify why a breach has occurred. And if a satisfactory explanation is not provided, the government will look at what the agreement says with respect to either going to court or usually an arbitration panel. In this case, I'm alleging fraud. And the government has a duty to all the Nigerian people to indict any contracting firm that has messed up the country with respect to the repairs of the refinery. If Saipem is saying, to the colossal embarrassment of the government, you never awarded this contract to us, you are deceiving the Nigerian people by saying
these contracts were awarded to us. So we're going to ask the Federal Executive Council, you approved the award of this contract in 2021. The company that you approved the contract for now says, we know nothing about this contract. It's a very, very serious embarrassment for any modern state. All right. The one of Port Harcourt has become a huge embarrassment. Even last December, the president announced that those two refineries will resume production, a business. And that was the information given to the president. I expect by now that those who embarrass the president to that extent to have been fired. All right. ó dẹ́ náà lè ti gbọ́ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà yìí o ṣé ọ̀rọ̀ nìkan ni yóò wà já sí àbí wọ́n gbé ìgbésẹ̀ mo jẹ́rìí wọn àìmọye nǹkan ni bàbá yìí máa ń ṣe táàkì gbọ́ sétí tó jẹ́ wípé rìsọ́ọ̀tì ẹnìkan la máa ń rí a sì ní mọ̀ pé bàbá yìí ló ṣiṣẹ́ tọ̀ ọ́ adúpẹ́ lọ́wọ́ yìí o bàbá Fẹ́mi Fálànà o àti wọ́n ń fàsìkò yìí àfi ń bá very dark man àfi ń bá tọrọ ọ̀dàrí jẹ́ ẹsẹ̀ kò rán wá sí yín o ó ti ẹ̀sìn jẹ́ ẹ̀yin náà ti rí inú ìròyìn lérèfé ó ti ní òun ò ní bẹ́ẹ̀ jù bá náà lọ gbogbo ẹ̀bẹ̀ tó ní ibẹ̀ ló ń ti bẹ̀rù ṣùgbọ́n àwọn náà wá fẹnu sí à ń bá bẹ̀yìn pé ẹ̀dọ́ ẹ̀fọ́ wọnú ẹ̀fì èdènú ẹ̀jẹ̀bùrẹ́ o ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ́ràn wí ká tó bẹ́ràn wí ẹ bá very dark man wí ṣùgbọ́n kì í ṣe kóòtù lẹ́yìn ti bá wí kò ní ìdílé ẹjọ́ gẹ́gẹ́ bí bàbá sọmọ lẹ́sẹ̀ bá wí ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ yìí gangan tó ráwọn èèyàn náà ń bi wá wọn ní ká bí pé kí ló dé tẹ́yìn náà ò ṣe mẹ́nu bà ọ̀rọ̀ ti Bobrisky torí ẹ̀ ń tà àmọ̀ yìí sí ẹ̀ẹ̀kan kì í ṣe lọ́ọ̀yà lásán ẹ̀ máa ń já àfẹ́tọ̀ ọmọnìyàn ni ẹ̀ máa ń tú àṣírí ẹ̀yin náà ti ṣe dẹ́ndẹ́ nínú gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ti prison ẹ̀yin náà ti tú àwọn àṣírí ẹ ti gbéná wojú ìjọba dáadáa ṣùgbọ́n ń sìn tí àṣírí wá tú ní ìsìn tó mú iṣẹ́ yín rọrùn pé ó yẹ kẹ́ ẹ gbárùkù ti very dark man ni ibi tí very dark man sì ti ṣàṣìṣe náà rèé kò yẹ kó náà sọ̀rọ̀ débi wípé yóò wá ti mọ́ rò pé bóyá ẹ̀yin náà lọ́wọ́ ń bẹ̀ pé n tí Bobrisky sọ yẹn ká lèmi ni mo present irú nǹkan báyẹn wọ́n ṣe débi wípé wọ́n gbé Bobrisky wọ́n gbé kọlu bàbá Fẹ́mi Fálànà wọ́n ké gbàjáde ní pé bàbá wa Fẹ́mi Fálànà ẹ wá gbọ́ o ṣé lóòótọ́ lẹ́sẹ̀ kìíní èmi jẹ́rìí pé ẹ̀ lẹ́sẹ̀ o bẹ́ẹ̀ dápà náà sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn àsásàn kan yọ oúnjẹ yọnú ọ̀rọ̀ rẹ̀ bí ẹni wípé ó ti nígbàgbọ́ wípé bàbá Fẹ́mi Fálànà ṣe ti Bobrisky sọ ṣùgbọ́n àti bá wí ẹ̀yin náà sì tún bá wí ṣùgbọ́n ẹ mọ́rẹ̀ bá wí nílé ẹjọ́ ìdí òótọ́ lọmọkùnrin yìí wá ọmọ kékeré ní very dark man ó sì ń gbìyànjú èèyàn mélòó náà nínú àwọn àgbàlagbà àtàwátà jùlọ yìí àtẹ̀yìn ìyá àti bàbá tó tóbi lọ́mọ èèyàn mélòó ló tó gbéná ojú ẹkùn ló nírú gut nírú ibi tí ìjọba Nàìjíríà dé lónìí èèyàn mélòó ló nírú gut yẹn tí ò ní mọ́ rèé ládìí àwọn politician ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń fi àwọn ọmọ Nàìjíríà wọ́n máa ń fi wọ́n gun àkàbà ni wọ́n á ṣe bí ẹni pé àwọn ń jà fáwọn ọmọ Nàìjíríà kété tí àwọn ìjọba bá ti wá ń tẹ́tí sí wọn báyìí wọ́n bá lúpọ̀ mọ́ ìjọba wọ́n á lúpọ̀ mọ́ ìjọba tí wọ́n máa ń ṣẹnu ṣùgbọ́n ọ̀rọ̀ tí fẹ́ẹ́ dapò tí ìdè bẹ́ẹ̀ ní ìsìn bí ó bá lúpọ̀ mọ́ ìjọba ọwọ́ ẹ̀ ló wà ṣùgbọ́n ní ìsìn ètà ń rí kò lúpọ̀ mọ́ ìjọba eléyìí tó sì ń ṣe ìwà ìbàjẹ́ ló ń gbìyànjú láti tú síta táwọn kan náà sì tún dìde náà ọmọ Nàìjíríà ibi tẹ́ ti rí wípé báwọn kan ṣe ń gbé sókè làwọn kan fẹ́ máa fà wálẹ̀ tán sì tún sọ wípé torí hatred torí ìkórira tán ní fún bọ́ọ̀ yẹn ebi kan náà ìkànnù wọn náà wà lórí bíi tó ń sọ fún mi pé èmi ń promote very dark man pé kémi má lo fídíò very dark man mọ́ lórí program mi ò mọ̀ gbà tí mo gba news producer tó ń kọ́ mi ní tí máa ṣe tó ń sọ ẹni tí máa lò tí òun náà lè rè sí news platform tiẹ̀ náà kó máa lo ẹni tó bá wù ú àwọn èèyàn fọ́ni o bẹ́ẹ̀ náà sì tún dúró tán ibi tí ìwà ìbàjẹ́ ti dé Nàìjíríà ẹlòmíín wùwà ìbàjẹ́ unconsciously tí ó mọ̀ tó dẹ̀ tún defend ẹ̀ ibi tí ìwà ìbàjẹ́ ti díkẹ́dẹ́nsì mi ò mọ̀ pé a lè rí èèyàn kan tó máa wà against the very dark man lórí ọ̀rọ̀ Bobrisky kò sẹ́ni tí ò ṣàṣìṣe kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ rìn kó rí mami kò sí lórí ìkànnì ìsìrè bó o bá rìn bó o bá ṣe dá a sọ tó o bá mẹ́ a sọ nígbà tó ọ̀rọ̀ ìkọ́kọ́ bẹ̀rẹ̀ ayin very dark man ó káre ó kú akíkanjú ó gbọ́mọ Nàìjíríà lẹ́yẹ kó yìnbọn yẹn ó kú akíkanjú tó tiẹ̀ lẹ́mìí ò bẹ̀rù ẹ̀mí rẹ̀ láàrin àwọn ìkẹkùn pẹ́jẹ́pẹ́jẹ́ yìí ìwọ nìkan
àṣẹ̀yìnwá àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ gan-an tó ń gbé mẹ́sàn-án mẹ́wàá tẹ́lẹ̀ wọ́n di ọ̀tá ẹ̀ lórí ọ̀rọ̀ yìí tásìrí wọn ń tú àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ òun náà wá kàn slip of tongue òun náà fẹ́ tasẹ̀ gẹ̀rẹ̀ ń bì kan ẹ̀ wá fẹ́ dìyẹn mú ẹ̀ wá ní àdẹ̀sùn jáde àtún sọ wípé n tó sọ yìí ó kù díẹ̀ káàtó ṣáà ṣàbòsí nígbà tó ṣe dáa àsọ nígbà tó kù díẹ̀ káàtó àsọ àwọn kan wá fẹ́ máa lo ìgbà tá a sọ eléyìí tó kù díẹ̀ káàtó wọ́n fẹ́ máa lo against wa wípé ṣe bá a kìlọ̀ fún yín gbà yẹn irú àwọn èèyàn wo ni Nàìjíríà breed náà ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé ìlú òyìnbó náà wà abalajọ tọ́pọ̀lọpọ̀ wọn bá padà lé báyìí wọ́n máa ń lọ ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn oníwà ìbàjẹ́ yìí ni oppressing tí wọ́n gan bọ́sẹ̀ àwọn gan náà máa ń oppress àwọn Nàìjíríà jù ẹ lọ́ọ́ wò nínú history ẹ jẹ́ àpò mbẹ́rin yàrí ó dá àwọn eléyìí tá a máa wọnú rẹ̀ lọ ní sòsè ní wàrà sísà ó ní tí ọ̀rọ̀ ti ìdìbò ti ń lọ lọ́wọ́lọ́wọ́ o a fi fọ́nrán kan hàn yín àwọn kan ń dìbò àwọn kan ń protest ó wá ń dàbí ìgbà tí omi tútù àtomi gbóná pàdé ó dàbí òjò ẹkùn mẹ́ran tí mo ń rọ̀ tán mọ́ ní ẹkùn bímọ ni mo fẹ́ sọ tá a rántí mo tún gbé yín débẹ̀ lónìí òjò kan máa ń rọ̀ nígbà náà bó ṣe máa ń rọ̀ bó ló ṣe máa ń rọ̀ tó bá ní ẹkùn bímọ ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi mo tún gbé yín débẹ̀ mi gan inú mi dùn mo ṣe rántí nígbà náà òjò yẹn máa ń rọ̀ báyẹn bá ń kọ́nu kọ́mẹ́sẹ̀sẹ̀ wọn ò ní gbé àwọn ọmọ òde òní débẹ̀ wọ́n á ní ẹkùn bímọ kí ni máa ń ṣẹlẹ̀ tó bá ní ẹni òṣùmàrè tó òṣùmàrè bá tàn yọrọ kì í ṣègbà tó òṣùmàrè náà lè yọ ńgbà náà o ṣùgbọ́n tó bá ní ẹkùn bímọ ó dà kó òṣùmàrè náà máa yọ ọ́nú ẹ̀ ṣùgbọ́n kí ni máa ń ṣẹlẹ̀ gbẹ́ bá ń kọ́ sínú kọ́mẹ́sẹ̀sẹ̀ yìí tẹ́ ẹ bá mọ̀ gangan ni o ẹ bá ń kọ́ nu kọ́mẹ́sẹ̀sẹ̀ lọ́rọ̀ kan àwọn kan ń ṣèwọ́de àwọn kan ń dìbò ìdìbò local government ẹ wá bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ á gbọ́ ibi tí Fubara ti sọ wípé láíláí òun ò ní gbà kí nǹkan kan ṣe ìdìbò yóò wáyé nítorí ilé ẹjọ́ méjì ló dá ẹjọ́ ilé ẹjọ́ gíga ti state àti ilé ẹjọ́ gíga ti federal wọ́n wá ń fẹ̀sùn kan àwọn méjèèjì wọ́n ní ilé ẹjọ́ gíga ti state wà lẹ́yìn gómìnà Fubara wọ́n ní ti federal wọ́n ló ń jọ bí ẹni pé ó wà lẹ́yìn ti Wike ṣùgbọ́n àwọn ilé ẹjọ́ ìláwọn ò wà lẹ́yìn èèyàn kankan bẹ́jọ́ ṣe wá làwọn ṣe dáa ṣùgbọ́n ta ló ní jurisdiction ẹjọ́ gangan àwọn ẹgbẹ́ NBA náà ẹgbẹ́ agbẹjọ́rò àtẹgbẹ́ adájọ́ àwọn náà ti sọ̀rọ̀ ta náà tẹnu àbùkùlù kí làwọn ọlọ́pàá sọ Rivers gbogbo ẹ̀ náà lágbèédé rẹ̀ ẹ̀kọ́ bá ń tẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu Fubara náà ká tó padà sọ́dọ̀ àwọn ẹgbẹ́ agbẹjọ́rò káwá gbọ́rọ̀ táwọn ọlọ́pàá sọ àtẹ̀sí tán dá padà fún. We came here this morning when we heard that according to what they call themselves, Nigerian police are coming to take over the premises of Rivers State Independent Electoral Commission. And I had to come myself to find out why would such a thing happen. From what I heard, that this operation brought them here to withdraw the policemen that are already here protecting this place, so that new officers will take over the place. But I have to say this on a very strong note. We've been taking enough nonsense from this institution. Everybody is aware of the court judgment, and even the judgment as they call it, the ruling. Did the ruling specify anywhere that election should not hold? He said, don't give voters register. What are we doing with it? Okay, police, don't provide security. Don't provide security. Is this the same thing as blocking the election? I don't know what the relationship between Inspector General of Police and one person who claims he has so much power in this state. I don't know the relationship because it's beginning to go beyond the normal professional relationship. I said the government wrote a letter with the judgments that we have to him, and what he's acting on is what he called the federal government, the judgment he got from the Federal High Court. Even at that, if we should go by that, the judgment in the Federal High Court, did he say election should be bad? Lifu, that justice that gave that fraudulent judgment, did he say no election? Rather, he technically said don't provide. We don't need your security. We will provide our own security. After it happened in Anambra, go away with your security. But this election must hold. If you like whatever it is you want to do it. The election result will be declared. People will be sworn in. I say it here. What kind of a country is it? And when it comes to the issue of Rivers State, it becomes different. You're not ashamed of yourself. You call yourself Inspector General of Police. Enough is enough. Enough is enough. I will be here. In fact, if I go back and I hear anybody, I will come here. This is my property. And you don't have any power whatsoever to bar me from entering it. Yes. Just try it. That part of your history as a very wicked and fraudulent Inspector General of Police will include shooting Fubara. Yes. I think I've given you enough respect. Well,
Let me say to all the vast indigents, everyone residing in River State, election will hold. Yes. Election will hold. Anything that wants to happen, let it happen. We are here. I understand. gómìnà ìpínlẹ̀ Rivers lẹ́ ń wò yìí ibi tí Nàìjíríà dojú kejì dé rèé o tí wọ́n máa lo àwọn ọlọ́pàá lòdì sí ìlú tó wá ń yẹpẹrẹ àwọn gómìnà ṣùgbọ́n gómìnà Fubara ní òun ò ní dúró òun ò sì ní bẹ̀rẹ̀ dúró sí ìbẹ̀rẹ̀ ò sí pé òun ti gbódòmì pé kán wá kojú òun gan fi yé wọn wípé agbára ń bẹ bí ìtàtijọ́ agbára ń bẹ lọ́wọ́ òun náà òun ó sì fi hàn wọ́n ó tẹnu bá IG gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà bẹ́ẹ̀ náà ló tún tẹnu bá Wike bẹ́ẹ̀ náà ló tún tẹnu bá àwọn tán rán wá wípé wọ́n bá rán ni níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni pé ẹrú lẹ́yìn ẹ̀ fi tọmọ jẹ Fubara gbéná wojú ẹkùn wọn ó sì sáwò. ó náà lè ti gbọ́ lẹ́nu Fubara yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ ta tán pátápátá ni pẹ̀lú whatsoever tí ń bá wí ṣùgbọ́n báyìí ń tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò wa ń sọ àti ẹgbẹ́ adájọ́ ni pé wọ́n tẹnu àbùkù lu iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers lórí statement ọ̀rọ̀ kan tó jábọ́ lẹ́nu wọn pé alukoro iléeṣẹ́ wọn sọ wípé lọ́sẹ̀ tó ń ré kọjá lọ yìí ló sọ wípé àwọn yọwọ́ àwọn US àwọn nínú ọ̀rọ̀ ìdìbò ìpínlẹ̀ Rivers àwọn ò sì ṣetán láti pèsè ààbò fún aráàlú kankan kóníkálukú kórè dira. bí àwọn agbẹjọ́rò náà yẹn NBA wá ní tílé ẹjọ́ bá tiẹ̀ wá pàṣẹ pé kẹ́ ẹ má dá sí ọ̀rọ̀ ìdìbò ṣé ìyẹn wá ní kẹ́ ẹ má dáàbò bo aráàlú ni nígbà tí ìdìbò bá ń lọ lọ́wọ́ wípé iṣẹ́ kílẹ̀ gbà pé ẹ̀tọ́ yín ni responsibility yín ni gẹ́gẹ́ bó ṣe wà ní ìwé òfin eléyìí wáyé lẹ́yìn tí àwọn aráàlú fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn kọlọ̀rọ̀ sí ọ̀daràn kan láàrin wọn wọ́n ń gbèrò àti jẹ́ àpótí ìbò gbé sálọ wọn ní ẹ̀tọ́ ọlọ́pàá ni ṣùgbọ́n NBA wá ní ẹ̀tọ́ ọlọ́pàá ni láti dáàbò bo aráàlú pé òfin sì fìdí ẹ̀ múlẹ̀ kí wá sáráàlú nìkan náà dáàbò bo wọn ni wọ́n tún dáàbò bo dúkìá wọn lára dúkìá náà sì ni àpótí ìdìbò àgbà wo ni àpótí ìdìbò tó bẹ̀rẹ̀ sí di ara dúkìá séèyàn lè fi àpótí ìdìbò rè yáwó ní báńkì wọ́n ní ẹ̀tọ́ ọlọ́pàá ní o láti dáàbò bo aráàlú nígbà gbogbo irrespective of ohun tó lè ṣẹlẹ̀ wọn ló kù díẹ̀ káàtó pẹ̀lú irú ọ̀rọ̀ tó jábọ́ lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers bẹ́ẹ̀ náà ni wọ́n tún mi orí báyìí fún ilé ẹjọ́ méjèèjì tó ń dá òwò òwì sílẹ̀ o wọ́n ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Rivers dá ẹjọ́ wọ́n ló tako ilé ẹjọ́ gíga ti federal l'Àbújá wọ́n ní kéèsì kan náà sì ni wọ́n ní lóòótọ́ jurisdiction yàtọ̀ ṣùgbọ́n ta gangan ló ní jurisdiction ta gangan ni ẹjọ́ rẹ̀ múlẹ̀ ẹjọ́ ti ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ ló múlẹ̀ nítorí pé jurisdiction wọn ni èèyàn kan ilé ẹjọ́ kan wà lè wà látàbújá kó fẹ́ mọ́ ràgàbò ilé ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ torí pé ó wà ní ìpínlẹ̀ ò sọ wípé ó kéré sí eléyìí tó wà ní federal high court is high court ilé ẹjọ́ ń jẹ́. wọ́n ní ìdí èyí ni Fubara ṣe ní àǹfààní tó sì láṣẹ láti conduct election. ní tí NBA sọ̀rọ̀ o ṣùgbọ́n ní báyìí ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn lọ́ọ̀yà wọ́n gbé wa débẹ̀ gan wọ́n ṣàlàyé ẹ̀tẹ̀ gan ní ìbò náà sọ àmọ́ ṣàlàyé ẹ̀ bọ́n bá ṣe ń ṣe narration tiwọn náà àmọ́ sọ Yorùbá sí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ṣùgbọ́n ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu wọn kí ló ń ṣẹlẹ̀ gangan. It is very sad that I belong to an industry that's actually being used or allowing itself to be used to trample upon the desires of the population. You cannot begin to explain how different courts, I mean, this is something that's been happening over time. There will be an order handed down by the Federal High Court. The State High Court will give its own order. There are very clear distinctions. You know which court has jurisdiction, you know which court has no jurisdiction. And yet, the same Federal High Court exists in Rivers State, in Port Harcourt there, where you can get whatever order or whatever kind of justice you want, presumably good ones. But yet, people will go to Federal High Court Abuja to go and get their orders. The people in Port Harcourt will go to the State High Court in Rivers State to get their own orders in respect of one election. Definitely, somebody is misinterpreting the law. I have always said it. The law is very clear. We all know, most lawyers are assumed. I mean, it will be very sad for me to say some lawyers know the law. A lawyer is presumed to know the law. And that's why other people come to us to explain to them their rights. Now, when a lawyer, a very, very high-ranking member of the bar goes to court to ask court for orders that he knows the court has no jurisdiction to give, it is sad. And when a lawyer goes to court to get an order that he knows will truncate the advancement of democratic tenets, it is very sad. But unfortunately, the courts will not sanction anybody. The disciplinary bodies will not sanction anybody because the rule of law in Nigeria is not the same as for everybody. Now, this Rivers State say, look at it. They say Justice Leaf who gave an order that says no elections.
Justice Igwe in Rivers State gave an order that says the elections must go on willy-nilly. INEC says, I have not released the voters register that will be used to conduct these elections. The Rivers State Independent Electoral Commission says, no, you are lying. We can go on with this. Then there's another story that says 17 out of 18 parties have subscribed. They said they want to go on with the election. And which party is saying, no, we are not going on? According to reports, PDP. Fubara says, I'm still PDP. And the elections are going on. So he declares 2 days of public holiday so that people can travel to the hinterland to vote in these elections that is scheduled to hold on to. And this morning we heard that some policemen tried to impound electoral materials. And then another court issues from 48 that if you do not comply with my order, I think that's the High Court, you are liable for contempt. Now, we all must ask ourselves, every time in the report we hear pro Wike, pro Fubara, pro INEC, pro Abuja, pro APC, pro PDP. Who is pro Rivers State people? Nobody is working to advance the interests of the people. It is about personal interests. The law is as clear as day after night. It is the personality clashes. It is the ego issues, personal vendetta of the actors in the political sector that is putting the interest of Rivers State in jeopardy. I dare say that all these things are mere shenanigans, and it is better that something gets done. Somebody must go above the fray. Somebody must come up. It may be, this should be exclusively a state thing. They are quoting a Supreme Court judgment that says, so by October 15th, there should be no ad hoc committees in charge of local government. You and I know that the reason why the governor is interested in conducting the election is so as he can put his own, I'm sorry to say, but he wants to be in control. He wants to have full control. Anybody in control of the local government is in control of the state. And the people who are fighting him, they don't want the elections now because they are not ready. The machinery they need to put in place to ensure that they seize control of the local government, they are not yet in place. Òun náà láti gbọ́ lẹ́nu àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò yìí sáànù làwọn náà o wọ́n san lórí wọn dúró sánsán ẹni tó bá ti ní control tó ní àkóso ìjọba àbílẹ̀ tó ní àkóso grassroots politics lọ́wọ́ òun náà ni ó jọba òun náà làṣẹ rẹ̀ ó múlẹ̀ ó ní gómìnà Fubara ń jà sí Wike sì wà l'Àbújá tó jẹ́ òun ní mínísítà àmọ́ tí Wike ń wá ìjà àgbà méjì ó dà ṣùgbọ́n gbogbo àlàyé tán ṣe náà láti gbọ́ yìí ó wípé kí ló dé tí institution táwọn wà níbi táwọn ti wá táwọn ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe yan bí ọkà báyìí kí ló dé tán bá gbé ẹjọ́ kan wá sí iwájú high court l'Àbújá ní federal kí ló dé tí high court yóò wò wípé àkọ́kọ́ ẹni tó gbé wáyìí jurisdiction bó lẹ ti ń gbé bọ̀ ó dàbí iléeṣẹ́ ọlọ́pàá náà ni ó lè ti àti Àbújá wá arrest èèyàn lẹ́kọ̀ọ́ láì kọ́kọ́ fi ẹjọ́ lọ àwọn police station tó wà ní agbègbè ibi tó ti fẹ́ wá mú èèyàn yẹn kí ló dé tí ilé ẹjọ́ àgbà ilé ẹjọ́ gíga l'Àbújá tó jẹ́ ti federal kí ló dé tán mọ́ wọnú rẹ́kọ́ọ̀dù wọn kí ló dé tí wọ́n pa rẹ́kọ́ọ̀dù pọ̀ gbogbo ilé ẹjọ́ pátápátá àti magistrate àti gbogbo wọn pátápátá Nàìjíríà tán pa rẹ́kọ́ọ̀dù pọ̀ kán lè mọ rí rẹ́kọ́ọ̀dù wọn wípé ilé ẹjọ́ ìtì wà ń bì kan wọ́n ti ń dá lọ́wọ́ lè gbọ́ ń bì mọ́ kí ló dé ó dìgbà tán bá yanjú ẹ̀ kí ilé ẹjọ́ tó tún ga ju ilé ẹjọ́ tán ti ń gbọ́ ẹjọ́ yẹn lọ kán tó dá sí ọ̀rọ̀ pọ̀ tí lọ́ọ̀yà wa ìṣọ́ a sì dúpẹ́ lọ́wọ́ wọn tó nà ń bẹ̀ wọ́n yànnà náà fún wa ṣùgbọ́n Wike olóhùn ò ní gbà ó ẹ sì gbọ́ náà ń bẹ̀ òun ní ọ̀rọ̀ wọn ní 17 political party náà fọwọ́ sí pé kí election wáyé ìgbà wo lẹ fẹ́ máa lo àwọn fìdíhẹ́ lọ kí ló dé táwọn èèyàn máa ṣe báyìí náà tá a wá ní pro people tá a ní pro mẹ̀kúnnù. Ní pápápá ẹgbẹ́ adé ọ̀dọ̀ Biden ọ̀rẹ́ mi Biden l'Amẹ́ríkà ó tutọ́ sókè òfojú bá ó sọ̀rọ̀ sí Netanyahu lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ sí ìyẹn olórí orílẹ̀-èdè Israel ó ló ń jọ bí ẹni wípé ó fẹ́ kó bá wọn ó ló ń jọ bí ẹni wípé ó fẹ́ ba ìdìbò tó fẹ́ ṣẹlẹ̀ ní Amẹ́ríkà jẹ́ láwọn ìwádìí bóun ló ṣe kanra wọn lóòótọ́ aláìní ẹ nífẹ̀ẹ́ ara yín ẹ mọ́ gbèsè ara yín lẹ́yìn bọ́dọ̀ ogun bá dé ọwọ́ yín wọra bẹ́ẹ̀ náà ni ẹnu yín kò ṣùgbọ́n kí ló dé tó sọ wípé ọ̀rọ̀ ogun Israel àti Lebanon àti ti Iran òní ó dá wàhálà alẹ́ lórí ọ̀rọ̀ ìdìbò tí ń bọ̀ wípé ó fẹ́ fi ẹgbẹ́ Democrat sí losing side níbi tán ti máa fìdí rẹmi ní tààràtààrà òun náà bá kọ́rọ̀ ló bá sọ pé òun mọ́ tó ń sọ ìyẹn ọ̀rẹ́ mi Biden ló mọ́ tó ń sọ ó ní ìdí tó yẹ sọ bẹ́ẹ̀ ni wípé kò sí kán bá lọ wò ó pé gbogbo ìgbésẹ̀ tí Israel ń gbé lórí ọ̀rọ̀ ogun àtàwọn ọ̀tá rẹ̀ yìí ó lóun wà lẹ́yìn rẹ̀ òun ò sì fìbò
òun ṣe oríṣiríṣi nǹkan, òun gbé ìgbésẹ̀, òun tún sọ fáwọn èèyàn, òun tún convince wọn láì confuse wọn wípé àní Israel mọ ti ń ṣe ọ̀tá láwọn ará bíi àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Òun wá ń béèrè nǹkan ẹyọ kan ṣoṣo lọ́wọ́ Netanyahu, lọ́wọ́ Israel, ó wá kọ̀ pàkọ́ sóhun kó tiẹ̀ sí fáyà. Ṣé mọ̀ pé tó máa ń jagun báyìí wọ́n máa ń cease fire, wọ́n ti ṣe bí ẹ̀ẹ̀mejì ní àárín Ukraine àti Russia, pé kó sí fáyà, kó dáwọ́ ogun dúró ná. Wọ́n fẹ́ negotiate peace, ṣùgbọ́n Israel kọ̀ ó ní bóun bá ti síná, tóun ti sọ wípé on your mark get set, tóun ti dárúkọ go, ó ní bóun ló ń gbọ́, òun ò gbọ́ pọ́n. Ó ní bí ọ̀rẹ́ ẹ̀hún tó mọ̀ gan-an tó bá wà lójú ọ̀nà tó fẹ́ dóun dúró lóhùn níbi dín bá ní bó ṣe ríre. Ó mọ̀ páwọn èèyàn ti fi ń bú àwọn ni pé àwọn làwọn tí ọ̀ lẹ́yìn tó jẹ́ kó wọ́n pa àwọn èèyàn káàkiri pé ó mọ̀ yẹ àwọn aláìṣẹ̀ tó ti bá ogun yìí lọ ni, pé odidi àwọn táwọn bá jà lọ́jọ́ sí gan ní Vietnam, gbogbo bọ́ọ̀mù táwọn jù bẹ́ẹ̀ gan, eléyìí tí wọ́n ń jù yìí gan ti fẹ́ẹ́ ju ti eléyìí táwọn jù lọ́jọ́ sí, pé kó dáwọ́ ogun dúró káwọn fi sọ̀rọ̀ àlàáfíà. Ó ti ẹ̀fẹ̀ gbọ́rọ̀ sétí rẹ̀ di ni, àwọn èèyàn sì ti fẹ́ mọ́ lò against àwọn l'Amẹ́ríkà. Àwọn ọmọ Amẹ́ríkà gan tó yẹ kó dìbò fáwọn, wọ́n ní nǹkan ẹyọ kan tó kù nìyẹn, ceasefire, káwọn ti ọ̀nà àwọn náà, kó respect àwọn, káwọn èèyàn rí pé káwọn ọmọ ìlú àwọn rí wípé àwọn ń bọ́ sọ̀rọ̀, ó sì gbọ́. Èyí tí wá ń ṣe tinú mi ní ṣe, inú ti ń bíbi dín báyìí o. Àwọn ọ̀tá sì ti ń lò ó, bóyá Netanyahu wà dúró, bóyá kò ní dúró, torí àwọn Iran gbogbo wọn tán dojú, àwọn bíi mẹ́ta ló dojú kọ báyìí, Iran, Lebanon àti Palestine náà sì rèé, wọ́n fẹ́ gba sovereignty fún wọn ní UN, ó wà lára ẹ̀ tí Netanyahu ló wọ̀n nígbà. Láìpẹ́ yìí ni Netanyahu sì kìlọ̀ fún Secretary General UN pé òun ò gbọ́dọ̀ rí lórí ilẹ̀ òun mọ́, kò gbọ́dọ̀ súnmọ́ sàkání òun. Ọ̀rọ̀ yìí ti fẹ́ wá mọ́ di iṣu atayanyan, yam pẹpẹ skata. Búdà a mọ̀ mú update wá fún yín bí bá ṣe ń lọ o. Ìlú ròyìn táwọn wọ̀ lọ ní ìsìn ní tààràtààrà, ó ní ti ìròyìn àwọn onítẹ́tẹ́ o, wọ́n lẹ́yìn ará Èkó lẹ́ta tẹ́tẹ́ jù. Ìwádìí ló fi hàn o, kì í ṣe mi o, kì í ṣe Bobby, kì í sì ṣàyà o, torí àmọ́ yànnà náà ní ìsìn yìí o, torí ọ̀rọ̀ ìròyìn tí wàá fẹ́ di mọ́ tó ń ṣe o. Mọ́ sọ̀rọ̀ bó ṣe wẹ́ o, torí pé o wà lórí afẹ́fẹ́ o. Ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ òyìn dénú àwa tá à ń kà náà, Ọlọ́run ní sọ wà. Oríṣiríṣi ẹ̀sùn náà máa fi kan ilé ìwé ìròyìn, ṣùgbọ́n àwa nígbà tá a ti mọ àṣírí allegedly, wọ́n sọ pé wọ́n fẹ̀sùn kàn án, ìgbà náà làwa náà ti pógojá. Ẹnu wa wà ní yọ̀ débi wípé a ní wọ́n lè yàn kan sí nǹkan àwọn ọmọ ó ṣe ní ìrọ̀rùn, wọ́n fẹ̀sùn kàn ní. Nítorí ẹ̀mọ́ gbẹ́lẹ́nu wa nu o, ẹ̀mọ́ bá àfàdúrà dé pé wọ́n fẹ̀sùn kàn, wọ́n ní allegedly, mọ́jọ kúrò lẹ́nu Ọ̀gbẹ́ni Bobby yìí o, mọ́jọ kúrò lẹ́nu rẹ o, àtàyà o, kò ní kú o, Ọlọ́run ní bá wa ṣe. Ó dá o, nínú ìwádìí, nínú àbájáde iṣẹ́ ìwádìí tán sẹ̀ ṣe, wọ́n ní 600 billion naira ló ń wọlé sí ẹgbẹ́ pé mo ti ní wọ́n ní. Ọ̀rọ̀ yìí bá iṣẹ́ rí ara bọ̀dà Gbénga Adébóyè ni mo ti kọ́. Ó ní wọ́n ní kì í tán lẹ́nu oníròyìn. Ara bọ̀dà mi Gbénga Adébóyè lẹ́nu wọn ni mo ti kọ́rọ̀ hùn kí n tó bẹ̀rẹ̀ pé mò ń ṣiṣẹ́ ọ̀rọ̀ rárá. Wọ́n ní kì í tán lẹ́nu, ó ní lọ́lọ́run jogún fún àwọn oníròyìn. Ó wà máa ní kó sojú rẹ̀ gan kó lẹ́rìí, wọ́n ní wọ́n sọ pé allegedly ni. Ó dá lọ́rọ̀ kan wọ́n ní mo tún ti sọ bẹ́ẹ̀ wọ́n ní 600 billion ló ń wọlé sápò iléeṣẹ́ látàrí tẹ́tẹ́ títa lọ́dọọdún. Wọn láwọn ọmọ Nàìjíríà tó tó 60 mílíọ̀nù 60 million ló ń ta tẹ́tẹ́ lójoojúmọ́ everyday. Ṣùgbọ́n wọ́n wá sọ wípé nígbà táwọn wá ká ti Èkó, wọ́n ní àwọn ọmọ Èkó ló ta tẹ́tẹ́ jù o. Lẹ́yìn tẹ́ ń ta ò ṣe o, pé ìgbàgbọ́ rẹ bá rọ̀ mọ́ ni o, Ọlọ́run ló mọ iye tó ní kálukú ń lù sí lápò ara rẹ̀. Ẹlòmíì gan-an wọ́n máa gbowó lọ́wọ́ ọdún àwa ìpè kíta ò ní mọ̀ pé tẹ́tẹ́ náà fẹ́ fi ta tẹ́tẹ́. Ẹ̀mí burúkú ni tẹ́tẹ́, ẹ̀mí tẹ́tẹ́. Bọ́dà kan pè mí lọ́jọ́ sí ó ròyìn ẹ̀mí tẹ́tẹ́ pé bọ́dà àwọn kan ń ta pé kò sí tán létà. Kí ló ti ẹ̀ṣẹ̀lẹ̀ agbéròyìn kan gbà kan ni lórí ọ̀rọ̀ tí Muyideen tán ní Muyideen ta tẹ́tẹ́, wọ́n ní ni o tán ló ń ta tẹ́tẹ́ tíyàwó rẹ̀ fẹ̀sùn kàn. Ìgbà ẹni brother ẹ̀ send the voice note yẹn sí mi pé ẹ mọ̀ bù Muyideen, ẹ̀mí burúkú lẹ̀mí tẹ́tẹ́, pé bóyá torí ẹ̀ ní kíní ṣe gbàwé lé lọ́wọ́ ẹ̀ ńgbà náà
ìgbà yẹn a sì ń wá tamọ̀ sí ìròyìn yẹn pé bóyá torí ẹni pé kó mọ́ rèé fi ta tẹ́tẹ́. Ẹ̀mí tẹ́tẹ́ burú bó bá ìta lójúmọ́ kan báyìí ẹ̀mí odidi ẹ̀mí kan lẹ̀mí tẹ́tẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí ń ta ní mọ̀ dá wàhálà alẹ̀. Wọ́n lè fi gbogbo owó oṣù wọn ta tẹ́tẹ́, gbogbo owó oṣù tó tún máa yáwó tó bá ta tó bá jẹ wọ́n á tún kó gbogbo owó tó jẹ wọ́n á tún kó lórí tẹ́tẹ́. Ẹ lọ àwọn tí ń ta bẹ́tìn gbogbo wọn ẹ lọ wò wọ́n, àwọn tó sì irú owó alátọ̀, owó orí tútù, owó orí gbígbẹ nírú àwọn tó ní tẹ́tẹ́ yẹn sì ń gbà. Owó èèyàn kan náà fi ń sanwó gbogbo adúrú èèyàn náà máa kójọ, wọn á kànjọ bóyá bí ìdá kan náà máa fi jẹ tó bá jẹ 20 million tó jẹ 30 million bóyá ìdá kan nínú gbogbo àwọn tó dáwó jọ tó lose. Owó gbogbo àwọn tó lose ẹgbẹgbẹ̀rún àwọn tó lose náà máa fi sanwó winner, ìwọ̀nba winners péréte. Ṣùgbọ́n mo mọ language wọn gbà náà, mo mọ̀ pé permutation wà, mo mọ̀ pé 3 direct wà, mo mọ̀ pé 2 direct wà, ìkan náà wà báyìí ó ní púpọ̀ báyìí kò sí 1 direct àbí. Táwọn ìyàwó olé ń rò rè ta tẹ́tẹ́ ní ìsọdá, ìwọ ọmọ ìsáré bá ń ta tẹ́tẹ́ bá ń ta 23 42, ó fẹ́ yá àwọn kan wèrè. Àwọn kan ti ẹ̀wà ládùúgbò wọn kẹjà ńgbà yẹn ní Toyin Street, wèrè kan wà tó máa ń lọ tó máa ń kọ nǹkan kiri lára kínní pépà báyìí, ó máa di pépà mọ́ra ni náà máa lọ máa bá wọn ní kó fáwọn nọ́mbà wèrè kò sí nọ́mbà tí wèrè fún wọn tó jẹrí, kó fáwọn nọ́mbà ẹlòmíà lálà báyìí á lóun rí nọ́mbà lójú oorun láì ṣe wèrè. Ìmí inú ara owó náírà ló ti máa sá nọ́mbà jọ mọ́ra wọn tá máa yí mọ́ra wọn. Àwọn kan sì wà wọ́n mọ̀ study, àwọn oní proper tẹ́tẹ́ mọ̀ pé tẹ́tẹ́ ayé ìgbà kan wọ́n sì ń ta tẹ́tẹ́ yẹn náà o. Àwọn old football club tẹ́ẹ̀tí ẹ̀ ní morúkọ wọn, àwọn club tẹ́ẹ̀ gbọ́ orúkọ wọn rí tó wo football match wọn rí wọ́n ti wá modernize tẹ́tẹ́ ní ìsìn, wọ́n ti wá ń fi sport betting, sport kìíní kan football oríṣiríṣi, wọ́n sì gba license. Wọ́n ní ẹmọ́ kówó yín wá, ní ẹmú tẹ́ẹ̀rí tẹ́ẹ̀ fi ń kówó yín dànù. Ìmí ò yẹ kó ti soríire láyé ẹ̀, àwọn owó pẹ́pẹ́pẹ́ tó fi ń ta tẹ́tẹ́ yẹn ó yẹ kó ti fi soríire. Lọ́rọ̀ kan wọ́n ti ní ààrẹ Èkó ló ta tẹ́tẹ́ jù, wọ́n ní 243 million lè kò rí gbà nínú gbogbo 600 billion. Èmi rò pé kìíní correct, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Àdúgbò wọn náà ti ta tẹ́tẹ́ jù tí ẹ̀ sádùúgbò tán ti tá lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ Ìkẹjà, Agége mọ́ gbogbo ìkùlé Ìkẹjà yẹn wọ́n ta ṣége nù tẹ́tẹ́. Ó dẹ̀ ẹja kó mẹ́wọ́ ẹja wa máa mú ìròyìn míì wá fún ìròyìn tá a máa mẹ́nu lé nìsí, ó jọ pé òun náà láàmú fi káde gbogbo ìròyìn ńlẹ̀. Ó ní tí ìjọba Nàìjíríà ò tán láwọn ti ṣetán láti kó gbogbo ọmọ Nàìjíríà kúrò ní Lebanon níbi tí ogun ti le lọ́jọ́ ogun le, wọn láwọn ti ṣetán láti gbé bàálù lẹ̀ kàn kó gbogbo ọmọ Nàìjíríà kúrò ní Lebanon pátápátá o. Àti ìka ti Wizkid ó dá àáfi ti Wizkid àáfi parí ẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ ka ti ọmọ Nàìjíríà yìí náà. Ìròyìn pọ̀ tá àti ìka ẹ̀ mọ́ bínú o, ibo là ń lọ. Ìròyìn pọ̀ tá àti ìka tí gómìnà Akwa Ibom náà wà ń bẹ̀ o, tó fi ọmọ rẹ̀ dípò ìyàwó rẹ̀ táwọn èèyàn ń bí pé só fẹ́ fẹ́ ọmọ rẹ̀ ni. Ẹjẹ́ sáré mẹ́nu létí Lebanon iná. Wọ́n ní lóòótọ́ ní ogun lé láàrin Lebanon àti Israel, ṣùgbọ́n adúpẹ́ kò kan àwọn ọmọ Nàìjíríà kankan o. Ìró ayọ̀ là ń gbọ́ sí gbogbo wọn. Ìjọba Nàìjíríà ló fọ̀rọ̀ ìléde bí wọ́n ṣe ń gbáradì láti rè kó àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ gbé bàálù ńlá kan lẹ̀, wọ́n fẹ́ kó wọn wálé. Wọ́n ní láti inú oṣù kẹjọ ní ẹ́mbásì Nàìjíríà tó wà ń bẹ̀ ní Lebanon ti ṣèkìlọ̀ fún ìjọba Nàìjíríà pé ìbá sì dára kí wọ́n tètè wá ojútùú sí mọ̀sí máa kó àwọn Nàìjíríà kúrò ń bẹ̀, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ wọ́n kéde pé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà lágbègbè ibi tí ogun ti le kí wọ́n kúrò ń bẹ̀. Wọ́n ní gbogbo wọn náà sì gbọ́ràn sí ìjọba lẹ́nu, wọ́n kúrò ń bẹ̀, wọ́n wá lọ sí ibì kan tó ń pè ní Beirut lápá ibi tí àlàáfíà ti jọba díẹ̀ ní Lebanon. Ṣùgbọ́n báyìí ó ti wá fẹ̀ lójú. Wọ́n ní gbogbo bí iná ti ń gbọ́ ìró àdó olóró, ẹ̀rù ti wá ń bọ̀ ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ mọ̀ tọ́ ara wọn ni rárá. Àwa kóyín ní kò pẹ́ kò ní jùbá náà lọ́nbẹ̀rún, kò ní jùbá náà láàfẹ́ pẹ́ rárá torí ìròyìn sí pọ̀lẹ́. Ẹjá sáré mẹ́nu bá ti Wizkid ká tó lọ sí Akwa Ibom lórí ti ọ̀rọ̀ Wizkid di ó ẹ mọ̀ pé ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ láàrin òun, ìjà ọ̀rọ̀ náà ni ó, wọ́n ń takùrọ̀sọ, wọ́n ń sọ̀rọ̀ síra wọn, wọ́n ń paroko síra wọn láàrin òun àti akẹgbẹ́ rẹ̀ Davido. Àwọn méjèèjì wọ́n ń wà kó lọ́rọ̀ kan o. Àwọn Wizkid náà wọ́n ti wá amútẹ́bí wọn mọ́ báyìí wípé àwọn fẹ́ sọ̀rọ̀ nípa ẹbí Wizkid. Àwọn wo wá ní àwọn tàgbègbè Sùúrùlérè ní o,
wọ́n ní ẹ mọ́ fojú burúkú wo Wizkid o pé àwọn wà lẹ́yìn rẹ̀ o, wọ́n ní ẹbí Wizkid pàápàá jùlọ bàbá rẹ̀ wọ́n ní ó ṣàánú ju anybody lọ. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé ìjà tó wà láàrin Wizkid àti Davido ó ti ń fẹ̀ lójú, ó sì ti ń tabalé, ó ti ń taboko, ó ti ń taba ẹbí méjèèjì. Àwọn kan ń sọ̀rọ̀ sí ẹbí Wizkid, bẹ́ẹ̀ làwọn kan ń sọ̀rọ̀ sí ẹbí ọmọ bàbá olówó. Wọ́n ní àwọn ará Sùúrùlérè ní àwọn fẹ́ sọ̀rọ̀, wọ́n láwọn fẹ́ fọ́n fèrè iṣẹ́ ribiribi tí Wizkid ń ṣe lágbègbè àwọn o. Wọ́n ní bàbá yìí, wọ́n ní bàbá Wizkid máa ń ṣàánú gan ni. Mrs Joy Oríṣẹ̀san tó jẹ́ alága ẹgbẹ́ LCDA lágbègbè náà bá wọn fẹnu sí wípé àwọn máa ń fi ìgbà gbogbo rọ́wọ́ bàbá Wizkid ní pé yàtọ̀ sí oúnjẹ tó máa ń pín fáwọn aláìní ládùúgbò náà. Wọ́n ní ọjọ́ 10,000 naira fún gbogbo àwọn èèyàn, ọjọ́ 20,000 ọmọ mi ní kó ń bùjẹ bùdànù fún yín. Wọ́n ní pàápàá jùlọ wọ́n ní ti community project tí wọ́n máa ń bá wọn ṣe wípé ó máa ń ká wọn lára nígbà tí ẹni project bá wà ní agbègbè náà, wọ́n máa ń gbáwájú gbẹ̀yìn ni o. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni Wizkid fúnra rẹ̀, wọ́n ní lóòrèkóòrè ní máa ń yọjú sádùúgbò. Wọ́n ní láìpẹ́ yìí ló wá tó fún àwọn ọmọ ní 10,000 àwọn bíi 50 tán ju ọmọ ọdún 12 lọ. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló tún wo ẹbí kọ̀ọ̀kan tán ti ju 5 lọ, ó tún fáwọn yẹn náà ní 50,000 àwọn ò lè káyé rẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni yóò tún bí tán ti ń gbá bọ́ọ̀lù ṣe wípé ń gbò jẹ́ pé ibẹ̀ ló dàgbà sí. Láwọn yẹn wá ní ó dá o, bàbá Davido tá a mọ̀ sí bàbá olówó pé kí làwọn ṣe ládùúgbò wọn. Ó ní ṣé ọ̀rọ̀ tí bàbá Davido lẹ́fẹ́ mọ́ sọ, bàbá Davido ní school láìpẹ́ yìí la gbọ́ pé wọ́n fún àwọn ṣọ́ọ̀ṣì kan ní 1 billion naira. Lóòótọ́ àwọn èèyàn ní sọ lè fún wọn sáà, mo ní wọ́n lè mọ́ fún wọn lówó tààràtàrà, ṣùgbọ́n gbogbo nǹkan bá nídìí tó aggregate tí àpapọ̀ rẹ̀ jẹ́ 1 billion bó ní gbogbo ẹ̀ náà máa supply. Bó ṣe building náà fẹ́ kọ́ tí ò ju bí 500 million lọ, gbogbo nǹkan fẹ́ fi supply. Wọ́n lè ní kí àwọn kan lọ wòye tó máa kọ́ tó máa parí ẹ̀, wọ́n á sì kówó yẹn fáwọn àwọn yẹn ló máa lọ kọ́ building yẹn. Ó lè má jẹ́ cash náà máa fún wọn. Wọ́n wá ní ládùúgbò wọn ń kọ́ mu ní ṣé bàbá Davido ń gbé àdúgbò tálákà ni àbí àwọn aláìní wà ládùúgbò bàbá Davido? Ẹ̀yin gan ẹ mọ́ béèrè àwọn nǹkan tí ó sì. Gbogbo olówó ló wà ládùúgbò bàbá Davido. Wọ́n wà jáde wọ́n wà ní àwọn fún àwọn ìdílé kan ní iye kan, táwọn ìdílé tó wà ń bẹ̀ gan ìmí ìlówó ju bàbá Davido lọ. Àwọn silent billionaire àmọ́ wà Nàìjíríà. So ẹ mọ̀ jẹ́ àmúta àwọn ẹbí méjèèjì mọ́ o, ẹ fi àwọn méjèèjì lẹ̀ kán máa pariwo ara wọn tó bá yá tó bá sún wọn, wọ́n dákẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn aládùúgbò wọn ní Sùúrùlérè, ìyẹn Kamon Ajíbolúwa tó náà jẹ́ chairman LCDA ní Small London, òun náà jáde o. Ó ní òun kí Wizkid àti ẹbí rẹ̀ fún iṣẹ́ ribiribi tán ṣe o. Ó wá lo àǹfààní náà, ó tún fi béèrè lọ́wọ́ Wizkid pé àwọn ní ìdí solar energy street light ń bẹ wípé bí ṣe máa ń ṣe lọ́dọọdún kó tún wá sí fáwọn jù bẹ́ẹ̀ lọ. Ó dá wípé àwọn ò jẹ́ kí Wizkid lè gbọ́ nínú gbogbo yílà ìlò tóun àti Davido ń bára wọn fà. Davido náà sì ti wá sọ̀rọ̀ o, torí kò sọ̀rọ̀ láti jọ́ yìí, ó maintain peace ẹ̀, ó ti wá sọ̀rọ̀ ní ìsìn wípé òjò làwọn òbẹ́ èèyàn kan jà, ó ti ẹ̀gbẹ́ trophy kan báyìí lọ́wọ́ wọn ò mọ bí tó ti gbà, wọn ò mọ bí tó ti fún award bí award báyìí ni. Ó ní àwọn help àwọn èèyàn láti grow, ó ní iṣẹ́ tó ń gbà nù, ó ní gbogbo ẹni tó bá ń gbìyànjú láti fa òun wálẹ̀, ó lóun ò rí wọn. Ó ní ṣùgbọ́n iṣẹ́ táwọn gbà ni pé káwọn help ara àwọn, wípé káwọn èèyàn mọ́ wo bẹ̀ pé kán gbalẹ̀ ságbójú, kán gbójú kò ń bẹ̀, kán jẹ́ káwọn mọ̀ sí bọ́n ṣe ń ṣe lọ. Ó dá o ìròyìn táwọn mọ̀ fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí. Ó ní ti ìròyìn gómìnà wọn ní Akwa Ibom o, tí ìyàwó wọn ṣaláìsí lọ́jọ́ sí kọ́lọ̀ ń tẹ̀lẹ̀ fẹ́ni eré o. Ṣùgbọ́n awuyewuye kan tí wọ́n ń jẹyọ látàrí bí gómìnà yìí ṣe wá gbé ìgbésẹ̀ kan o ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ẹ jẹ́ kó ṣèjọba, ṣùgbọ́n àwọn ọmọ ìpínlẹ̀ náà tí wọ́n ń pariwo pé ẹ fílẹ̀ ẹjọ́ ó ṣèjọba rẹ̀, ó tàwọn lọ́rùn bí ṣe ń ṣe. Wọ́n ní ẹ fún láàyè kó kẹ́dùn tìyàwó rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dolóògbé. Wọ́n ní ẹ fi ọmọ rẹ̀ lọ́rùn lẹ̀, ẹ fún náà lọ́rùn lẹ̀. Tó bá ní ọmọ òun ní ó gba ipò ìyá rẹ̀ tó jẹ́ ìyàwó òun, wọ́n ní kò sí ní tẹ́lẹ̀ ṣe èèyàn. Ó dá lọ́nà wo lọmọ rẹ̀ sì fẹ́ gba ipò ìyá rẹ̀ o, só fẹ́ kó ẹrù wálé kó máa ṣe bí ìyá rẹ̀ ṣe ń ṣe kó máa ṣẹ̀tọ́ ni. Wọ́n ní rárá, wọ́n ní àwọn alábòsí náà ń gbẹ̀yìn kiri. Wọ́n ní kò sí tí ọmọ àti bàbá fẹ́ fira wọn ṣe bí kò ṣe ọ́fíìsì first lady tí ìyá rẹ̀ filẹ̀ ní bàbá rẹ̀ ní kó rí súnmù pé kó máa bá lọ. Láwọn ìwà ní pé ìyá rẹ̀ ló filẹ̀, ṣé ó lẹ́tọ̀ọ́ kó jẹ́ pé ọmọ ni ó wà gbabẹ̀? Tó bá jẹ́ wípé gómìnà yẹn gan ò níyàwó ńkọ́, ṣé ọmọ ni ó máa gbapò first lady? Àti wípé ṣé ipò first lady wà nínú ìwé òfin? Wọ́n bá rán àwọn ará Akwa Ibom padà sínú ìwé òfin wọn pé ẹ̀rẹ̀ èwo inú ìwé òfin Nàìjíríà, ẹ sì wo inú ìwé òfin state yín náà pé ṣé ti ń jẹ́ first lady office wà. Tó bá wà, ta ni wọ́n sọ pé ó lè gbabẹ̀? Tó bá ti jẹ́ pé èèyàn lè fi anybody sí, a jẹ́ pé kán kúkú máa dìbò yan first lady ńgbà náà. Oríṣiríṣi ni máa ń ṣẹlẹ̀ Nàìjíríà.
lẹ́ẹ̀bà tó wá mọ́ ìdìbò yẹn first lady pé anybody ló lè ṣe ń gbà náà kán kúkú fi ipò yẹn jìn kí àwọn obìnrin mo ní kí wá ní igbákejì gómìnà wọn mọ̀ sí wọ́n ní wọ́n jẹ́ kọ́mọ́ ẹgbẹ́ mọ̀ sínú wọ́n ní ìyàwó ló yẹ kó gbàbẹ̀ ní ìsìn tí ààyè ìyàwó sì ti ṣófo wọ́n ní kì í sí ọmọ tí ò bá bímọ obìnrin kọ́ wọ́n ní sí ó fi ọmọkùnrin bẹ̀ náà ni wọ́n á wò pé confusion break ìbòònù ayé yín ò ní ṣófo níbi tí ẹ ti ń ṣe ojúṣe yín ayé tèmi náà ò ní ṣófo lórí àwọn ọmọ kì í wá sí lórí ọmọ nìkan gbójú tó wò mí títí ń gbọ́ mi ayé yín ò ní ṣófo níbi tó dáa o ibi tí ò dáa nìkan ọlọ́run ò ní fààyè gbà wá ń bẹ̀ torí èmi máa ń la àdúrà ayé yín ò ní ṣófo ó wà ládélẹ̀ àwọn lè ṣófo níbi nǹkan burúkú ọlọ́run ò ní fààyè mi síbi téèyàn ti kú ọlọ́run ò ní fààyè mi síbi ìbànújẹ́ ayé yín lè gbófo àdúrà gidi ni ṣùgbọ́n ẹ máa là á ayé yín ò ní gbófo tèmi náà ò ní gbófo níbi nǹkan rẹ̀ níbi tí àwọn ọlọ́jọ́ táwọn ọmọ wa bá ń ṣe nǹkan rẹ̀ ayé mi ò ní gbófo tí yín náà ò ní gbófo ṣùgbọ́n lọ́jọ́ burúkú èṣù gbomi mu wọn ò ní bọ́n sí ń bẹ́ o torí ẹ̀yin ò bá fún sọ pé àní bá wọn rìn lọ́jọ́ ebi ń pọ̀nà ààyè èèyàn gbófo lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà nìyẹn ọlọ́run ò ní jẹ́ ká bá wọn máa yè sí ọjọ́ náà wọn ò ní bọ́n sínú mọ́tò náà sẹ́ni bá ṣe làbáhùn torí ọlákọ ọlábo bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ilé ayé ṣe rí inú ọlọ́run tó dàmọ́lẹ̀ tó dá òkùnkùn táà mẹ́nu jálẹ̀ kan ọlọ́run tó ṣe ní word and opposite tó dọ́kùnrin ó dóbìnrin ẹ̀rì máa wá ìdí ẹ̀rì wípé méjì méjì lọ́lọ́run dá yìí àkànlé rí ìdí ẹ̀ nítorí ẹ̀ ń bá fẹ́ wádìí gbogbo sí olúwa ó fẹ́ ṣetán tó fẹ́ tẹ́ adúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó tún gbé wa débẹ̀ lónìí ìjìnlẹ̀ ní ìròyìn tòní ìjìnlẹ̀ ní ìpàdé ọlọ́mọlú tòní ṣàǹgbádùn rẹ̀ ṣé mò ń gbé yín débẹ̀ ìbá ìròyìn náà ní o ìbá gbé wọn débẹ̀ ìbá yànnàná ìbá sáná wọlé ìbá lé téńté ìbá léfò ìbá gbéra kò gbéra sọ ìbá ìfẹsowápọ̀ èmi náà ní ìbá gbáǹkọ́ gbì èmi náà ní ìbá tíkú mi àìtíkú yu god no go fẹ́ rìn gìnìgìnì níjẹ́bẹ̀ ìròyìn lèmi fi ń rìn gìnìgìnì tí sì múnú yín dùn èmi náà ní ìbá sáná wọlé o ẹ mọ́ gbàgbé èmi náà wá tún ní ibà kéde fún Yorùbá Nation èmi náà ní ibà exoduration èmi ní ibà go straight to the point èmi náà wá ní ibà GCON yín a fi lè pàdé lọ́la láti Olódùmarè oníyẹnsí ọlọ́bẹ̀ sí àtàfẹ́ jẹ́ náà kọ́ ìbínú níre tá a sọ̀rọ̀ àtàrẹ náà láàmọ̀ sọ̀rọ̀ yín náà mọ̀ sọ̀rọ̀ wa ẹ ń bá wa parí pọ̀ tó pẹ̀sẹ̀ pọ̀ síbì kan tẹ́lẹ̀ fẹ́ máa wá àṣìṣe wa wọn ní rójú ráàyè kì í ṣèpè I love you thank you for your time ẹ mọ bá ń share ẹ mọ bá ń pàmò yín sábẹ́ comment section yóò dáa fún gbogbo wa fi pàdé happy weekend to you ọlá ó ṣeé ṣe ká ṣe live show ojú àfẹmọ́jú ní ilẹ̀ Amẹ́ríkà ilẹ̀ ó ti mọ dáadáa ní Nàìjíríà bẹ́ẹ̀ náà ní Europe ń bì òun ó ti mọ yọ díẹ̀díẹ̀ yóò fẹ́ bọ́ sí bí aago 7 ọwọ́ àárọ̀ l'Amẹ́ríkà á sì live show á gbéra wa débẹ̀ ká tó wọnú ìpàdé ọlọ́mọ ìlú lálẹ́ yóò dáa fún yín wọn ò ní wá yín tì ìbànújẹ́ ò ní kángun sọ́dọ̀ yín bye bye you and I love you.